Dáfídì lórí àwọn ọ̀tá rẹ̀. Olorun tó gbọ́ ti Esther tó sì ṣẹ́gun Hámánì. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa. Arise, O Lord, save me, O my God, for thou hast smitten all of my enemies upon the cheekbone. Thou hast broken the teeth of the ungodly, and that is why we come unto you, O Lord, and we pray that upon our enemies we shall be victorious, because you are the God of victory, you are the God of passion, you are the God that protects us, you are the God that will keep us through all the days of our lives. Amen. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa. Hosanna fọ́ba ológo, kábíyèsí fọ́ba wa, fẹ̀bùn oore ọ̀fẹ́ rẹ̀ fún wa, káwa lè sìn ọ́ dópin. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa. The Bible said when the crowd shouted, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Bàbá. Ọba tó pọ̀ ní ipá àti agbára. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìí lógo. Because you died so that we can live again. You resurrected so that we can live in the fullness of who you are. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Bàbá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ bí a ṣe ń darapọ̀. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa, gbọ́ àdúrà mi lónìí. Dárí gbogbo ẹ̀ṣìṣe mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, Olúwa fàánú gbà mí. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́. Má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀tán ayé wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa.
gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ṣẹ̀ tá a ti mójú ògo Ọlọ́run bínú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Olúwa pé Olúwa dáríjì mí. Ẹ̀mí mímọ́ dáríjì mí. Ayérayé dáríjì mí. Ọba àwọn ọba dáríjì mí. Àdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwọn tí ké pè ọ́, má ṣe jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ̀ látúbọ̀ tán ayé wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí aginjù ayé yìí fẹ́ bu ẹ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa nínú àdúrà tòní gbọ́ tèmi. Ẹ̀mí mímọ́ gbọ́ tèmi. Kí n lè yìn ọ́ lógo. Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ ráhùn látúbọ̀ tán ayé wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ níbikíbi tá a wà. Olúwa bá mi rìnrìn àjò tòní. Ọwọ́ agbára bá mi rìnrìn àjò tòní. Olúwa jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Ẹ̀mí mọ́ jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ̀ nínú ìrìn àjò tòní. Olúwa jẹ́ kí n rí ìyanu. Jẹ́ kí mi náà rí ojú rere rẹ̀ Olúwa. Olúwa gbèjà mi jà. Ẹ já sọ fún Ọlọ́run níbikíbi tí ẹ ti ń gbọ́ mi pé Olúwa gbèjà mi jà. Olúwa má fi mí sílẹ̀. Olúwa dìde pẹ̀lú ọwọ́ agbára. Olúwa dìde pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa fi iná tú wọn ká. Olúwa fi iná tú wọn ká. Sọ ìmọ̀ wọn dasán lórí mi. Lórí àwọn ọmọ mi, Olúwa sọ ìmọ̀ òkùnkùn dasán. Lórí ìdílé mi, Olúwa sọ ìmọ̀ òkùnkùn dasán. Lórí ayé mi, Olúwa sọ ìmọ̀ òkùnkùn dasán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ ìmọ̀ òkùnkùn dasán. Ẹ jẹ́ kí ìmọ̀ òkùnkùn da láìlágbára lórí ayé mi. Ní orúkọ Jésù, ẹ bá Olúwa sọ̀rọ̀. Ẹ já bá ọba àwọn ọba sọ̀rọ̀. Bí Olúwa sọ gbogbo ìmọ̀ òkùnkùn sọ di asán lórí ayé mi. Mo ṣe ń lọ lónìí, Olúwa ró mi ní agbára àti àṣẹ. Ró mi ní agbára iná, ró mi ní agbára àṣẹ. Olúwa ti fún mi ní agbára, ó ti fún mi ní àṣẹ láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Ó ní láti tẹ gbogbo nǹkan olóró nì mọ́lẹ̀. Ó ní kí o ní nǹkan tí yóò ṣe. Ẹ jẹ́ ká wá ta àgbàgbọ́ bẹ́ẹ̀. Ká lanu wa ká bá Olúwa sọ̀rọ̀ lónìí pé Olúwa fàánú bá mi rìnrìn àjò tòní. Jẹ́ kí n rí ojú rere rẹ. Jẹ́ kí n rí ojú rere rẹ. Àyíká àti agbègbè mi, Olúwa jẹ́ kó gba agbára iná. Jẹ́ kí àyíká àti agbègbè mi gba agbára àṣẹ. Ní orúkọ Jésù, ẹ bá Olúwa sọ̀rọ̀ pé Olúwa, mo fẹ́ kó ró mi ní agbára iná. Mo fẹ́ kó ró mi ní agbára àṣẹ. Àyíká àti agbègbè mi, Olúwa jẹ́ kó gba agbára. Jẹ́ kó gba agbára. Jẹ́ kó gba agbára. Jẹ́ kó gba agbára. Ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí afẹ́fẹ́. Ẹ má bínú pé ó pẹ́ mi díẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi. A ó sì rí àánú gbà. Kí ni a fẹ́ gbàdúrà lé lórí lónìí? Ìbínú Ọlọ́run lórí ọ̀tá. Ìbínú Ọlọ́run lórí ọ̀tá. Ọlọ́run máa ń bínú lórí àwọn ọ̀tá wa. Ọ̀tá tó fi ọ̀nà èrú tó fìyà jẹ wá, ìbínú Ọlọ́run máa ń wà sórí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ó jẹ́ pé ìgbà tí ìbínú Ọlọ́run ó bá wà lórí wọn, ọ̀tá ò ti bà ń tó dára jẹ́. Kí ọ̀tá má bàa bà ń tó dára jẹ́, kí ìbínú Ọlọ́run tó wà lórí wọn ló ṣe ní ká wá ké pe òun ní òní. Mo mọ̀ pé ìwọ náà sì ti gbáradì láti ké pe wọ́n. Lónìí, a fẹ́ gbàdúrà pé Olúwa, jẹ́ kí n rí ọwọ́ ìbínú rẹ lórí ọ̀tá mi.
ọ̀tá tó ní mi lára, ọ̀tá tó ń pọ́n mi lójú, ọ̀tá tó ń fìyà jẹ mí, ọ̀tá tó ní kí n má ṣiṣẹ́ kí n má lérè. Olúwa, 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 jẹ́ kí n rí ìbínú rẹ lórí wọn. Ẹ̀yin náà ẹ sọ dàdúrà, ẹ gbàdúrà. Mo sọ̀rọ̀ lórí fídíò kan ní ọjọ́ Wednesday, ọjọ́ àánú. Ẹnìkan ti sẹ́ndì fídíò náà sí mi. Ó rí pé mo pẹ́ díẹ̀ láàárọ̀ yìí ni ò jẹ́ kí n gbé sí orí afẹ́fẹ́. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, màá gbé fídíò náà, màá gbé sí orí afẹ́fẹ́ ní ọjọ́ Monday, màá fi hàn yín. Pé kí Ọlọ́run tó bínú sí ọ̀tá, ọ̀tá ti máa ba nǹkan rere jẹ́ nígbà míì. Nígbà tí ọmọ Ọlọ́run ò bá mọ bó ṣe lè ké pe Ọlọ́run ní àkókò kí ọ̀tá tó ba nǹkan rere jẹ́. Òun lè rí ọ̀pọ̀lọpọ̀ ìdílé aláyọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó aláyọ̀ tó jẹ́ pé ọ̀tá ò ti bàjẹ́. Nígbà tí ó bá bàjẹ́ tán ni wọ́n ṣe máa ń ké pe Ọlọ́run. Ìgbà míì lẹ́ẹ̀rí ọmọ ológo tí ọ̀tá ò ti yí kádàrá wọn padà. Nígbà náà ni wọ́n ṣètò tó ń ké pe Ọlọ́run. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe ṣí àwa ní etí, ló ṣe ṣí wa níyè pé ẹ ké pè mí, ẹ béèrè, ẹ kànkùn, a ó ṣí fún yín. Kí ìbínú ẹ̀ kó lè wà lórí àwọn ọ̀tá wa. Mo fẹ́ kí wọ́n náà ó pariwo kí Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìbínú rẹ lórí ọ̀tá mi lónìí, lórí àwọn ọmọ mi, lórí ọ̀tá àwọn ọmọ mi, lórí ọ̀tá ìdílé mi tó fẹ́ sọ ìdílé aláyọ̀ di ìdílé ẹkún. Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìbínú rẹ. Ní orúkọ Jésù, bí ẹ ṣe ń gbàdúrà yìí, ọ̀run tẹ́wọ́ gbà á. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí ẹsẹ̀ Bíbélì. Ẹ bá mi ṣí 1 Kings chapter 21. Gbogbo wa la mọ̀ ìtàn Nábótì, ará Jesreeli. Gbogbo wa pátá la mọ̀ ìtàn rẹ̀. Gbogbo àwọn onígbàgbọ́ pátá la mọ̀ ìtàn Nábótì. Ihun tó ṣẹlẹ̀ sí Nábótì kó má bàa ṣẹlẹ̀ sí èmi àti ẹ ni Ọlọ́run sì ní kàkà képe. Ló ṣe ní kí a máa gbàdúrà láì ṣàárẹ̀ àti láì sinmi. Tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní, ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli, tí ó súnmọ́ ààfin Ahabu ọba Samaria gírígírí. Ibi tí wàhálà ti dé òní pé ó súnmọ́ ààfin, ó súnmọ́ ibo, ó súnmọ́ ààfin Ahabu. Ọgbà àjàrà yìí súnmọ́ ààfin Ahabu. Àárín àwọn ọ̀tá wo nìwọ náà súnmọ́? Àwọn wo ló súnmọ́ tó jẹ́ ọ̀tá? Àárín ìdílé wo la bí ọ sí tó jẹ́ àárín àwọn ọ̀tá? Àárín àwọn ọ̀rẹ́ wo ló wà tó jẹ́ àárín àwọn ọ̀tá? Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli, tí ó súnmọ́ ààfin Ahabu ọba Samaria gírígírí. Ọ̀tá tó ò lè sá fún, ògo tó ò lè fi pamọ́ níwájú ọ̀tá, ọmọ tó ò lè gbé sá fún ọ̀tá, ẹ súnmọ́ra gírígírí. Wọ́n wà láyìíká rẹ, wọ́n wà nílé ọkọ, wọ́n wà nílé ìyàwó, wọ́n wà níbi tó o ti ń ṣiṣẹ́, wọ́n wà níbi tó o ti ń jẹ, tó o ti ń mu, wọ́n wà ní gbogbo ibi tó o ti ń rìn sí. Ó súnmọ́ wọn gírígírí. Olúwa, bá a ṣe kẹsẹ̀ Bíbélì láàmú fi gba àdúrà ìṣẹ́gun yìí. Olúwa, àwọn wo ni mo súnmọ́ tí mi ò lè sá fún, tó ń fogun jà mí, tó ń gbìmọ̀ ogun lórí ayé mi? Ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí n rí ìbínú yín lórí wọn. Mo fẹ́ rí ọwọ́ agbára ìbínú yín lórí wọn. Ṣé gbọ́? Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí, Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli, tí ó súnmọ́ ààfin Ahabu ọba Samaria gírígírí.
mọ̀mọ́ ta nìwọ náà súnmọ́ tó súnmọ́ ọ? bàbá ta ló lè yẹra fún? àǹtí bọ̀dá ta ló súnmọ́ ọ tó mọ̀ ọ́ tó mọ̀ ọ́ tó tún fogun jà ọ́, tó ń pilẹ̀ ogun láyé rẹ, tó ń pilẹ̀ ikú òjijì fún ọ? ẹ̀yin ogun ọ̀run o, mo fẹ́ rí ìbínú yín lórí wọn. ẹ já gbàdúrà. ó ní ẹ gbàdúrà, ẹ ké pè mí. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́run ìjì ti máa ń dé kí wọ́n tó ké pe ọlọ́run. ogun ti máa ń dé kí wọ́n tó ké pe ọlọ́run. ọlọ́run sì ń ṣe èmi àti ẹ níyè lónìí pé ẹ ké pè mí kógun tó dé. ká ní Nábótì fura nígbà tí ó rí i pé àárín àwọn ọ̀tá ní ọgbà àjàrà àwọn súnmọ́ yìí, ọ̀tá ní ọgbà àjàrà àwọn súnmọ́ yìí, ká ló fura ní ikú tó pa Nábótì ò ní pa. tó bá jẹ́ pé àárín ó fura pé àwọn kìnìún, àwọn ìkookò, àwọn arógo bínú ògo, àwọn arógo ológo sọ ògo ológo kí wọ́n sopọ̀ mọ́ tiwọn, àárín wọn ni mo wà. ikú ò ní pa Nábótì. Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi. Má ṣeré o, gba àdúrà yìí o. màmá, ẹ gbà á lórí àwọn ọmọ yín. Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi. àwọn ọ̀tá tí mo súnmọ́ tó súnmọ́ mi, àwọn ọ̀tá tó ń ríran ògo mi. abẹ́ ẹ̀ mọ̀ pé Ábù ó ríran ògo Nábótì. àwọn ọ̀tá tí mo súnmọ́ tí wọ́n ríran ògo mi, tí wọ́n rí bó ṣe ń dára fún mi, tí wọ́n rí bó ṣe ń rọrùn fún mi, tí wọ́n rí bí mo ṣe ń yọ bí ọjọ́, tí inú wọn ò dùn, tí wọ́n ń wá ọ̀nà èrú láti gbẹ̀mí mi. Olúwa, jẹ́ kí n rí ìbínú rẹ lórí wọn. gbàdúrà o, gbàdúrà o. Olúwa o, jẹ́ kí n rí ìbínú rẹ lórí wọn lónìí. mo fẹ́ rí ìbínú rẹ lórí ogun mi, lórí ogun ọmọ mi, ogun tó ń pinlẹ̀ tó mọ̀. ká ní Nábótì tètè fura pé ìpìlẹ̀ ikú rèé. Nábótì ó ti ké pe ọlọ́run, ìbínú ọlọ́run ó sì wà lórí wọn. ṣùgbọ́n kò fura, kò mọ̀ pé àárín àwọn ọ̀tá lòun gbé. bẹ́ẹ̀mi àti ẹ náà ò ṣe mọ̀, ṣùgbọ́n ọlọ́run wá síbí lónìí láti ṣí ọ létí. ó wá síbí láti jẹ́ kó o lè ké pè é lánàá rẹ. mọ̀mọ́, bàbá, ẹ gbàdúrà. ọ̀pọ̀lọpọ̀ lógún borí kí wọ́n tó wá mọ̀ pé jẹ́ ìmọ̀ kéèké ọlọ́run. gbàdúrà. mo gbàdúrà fún ọmọkùnrin kan. ó ní ẹ tètè gbàdúrà káìsàn yìí tó dé o. nítorí pé mi ò ní ó pa màálù, mi ò ní ó fún mi ní mílíọ̀nù. kò gbàgbọ́ pé lọ gẹ́ẹ̀tì omi àti anointing oil. kò mọ̀ pé àṣẹ kan ni ó jáde. kò gbàgbọ́. ṣùgbọ́n nígbà tí àìsàn dé lẹ́yìn ọ̀sẹ̀ kẹta, ó bẹ̀rẹ̀ sí pé, Daddy, please can you pray for me now? Please, I've get oil and water. Hey, Olúwa. Olódùmarè, kógun yìí tó jà mí, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi. kógun yìí tó jà ọmọ mi, Olúwa, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ìbínú rẹ lórí àwọn ọ̀tá ọmọ mi, àwọn ọ̀tá ìdílé mi, àwọn ọ̀tá ìgbéyàwó mi. ẹ̀yin ogun ọ̀run o, jẹ́ kí n rí ìbínú rẹ lórí wọn. ọ̀pọ̀lọpọ̀ ò mọ àǹfààní táwọn ní. ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé tó o bá wòlíì òtítọ́ pàdé, àǹfààní gidi ni fún ọ. ṣùgbọ́n tó o bá wòlíì ẹlẹ́tàn pàdé, ó mọ̀ rò pé Ọlọ́run ṣàánú rẹ̀, torí yóò sọ rẹ̀ di kòkòrò ajẹnirun, kò sì ní sòótọ́ fún ọ. ṣùgbọ́n nígbà tí ogun bá dé, yóò wá fún ọ gbẹ. bó ṣe ń gba eléyìí ni ó mọ̀ gbé eléyìí, bó ṣe ń gbé eléyìí ni ó mọ̀ gbé eléyìí. ṣùgbọ́n nígbà tó bá pàdé wòlíì òtítọ́ tó sọ fún ọ pé lanu kó o gbàdúrà, ó rò pé eléyìí ò mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run kọ́ ló ké pé, Ọlọ́run kọ́ ló rìn yàn. ìwọ tó gbàgbọ́ lónìí, mo fẹ́ kó o gbàdúrà, ké pe Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi,
àwọn ọ̀tá tó kóra wọn jọ lórí ọ̀rọ̀ ayé mi tí wọ́n pètèpèrò láti gbà mí, láti gba gbogbo òní mi, láti fi kú òjijì pa mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí ọwọ́ ìbínú yín lórí wọn lónìí. Gbàdúrà o, tí a bá wo ẹsẹ̀ ìkejì, Áhábù sì bá Nábótì sọ wípé, fún mi ní ọgbà àjàrà rẹ̀. Ó ti yẹ kí Nábótì ó dúpẹ́ lọ́wọ́ Áhábù. Áhábù lè lanu sọ̀rọ̀ pé tí ẹ fún mi ní ọgbà àjàrà rẹ̀. Màmá, àwọn mélòó náà fèrú gba ògo lọ́wọ́ ọmọ rẹ̀? Àwọn mélòó náà fèrú gba ògo lọ́wọ́ ọkọ rẹ̀? Àwọn mélòó náà fèrú gba ògo lọ́wọ́ rẹ̀ tó tiẹ̀ mọ̀? Táfètè gbà, táfètè gba gbogbo ìní rẹ̀, táfèrí ọ̀yàyà fi ọ́ sínú ìpọ́njú. Àwọn mélòó ló mọ̀? Ṣé bí Áhábù ti ẹ̀ sí lánú? Àìfúra Nábótì ni ó yẹ kó ti bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi. Ọjọ́ tí Áhábù ti pè pé Nábótì tó bá sọ̀rọ̀ pé fún mi ní ọgbà àjàrà rẹ̀, ọjọ́ náà ló ti yẹ kí Nábótì ti bẹ̀rẹ̀ ogun, ló ti yẹ kó bẹ̀rẹ̀ ogun ìjà lórí gbogbo wọn. Olúwa máa bá mi run wọ́n, Olúwa máa run wọ́n. Gbogbo àwọn tó fẹ́ gbọ̀nà èrú dẹ́mi mi légbodò, ẹ̀yin ogun ọ̀run ẹ máa run wọ́n. Àwọn tó fẹ́ gbògo lójú oorun lọ́wọ́ mi tí wọ́n rí gbà, wọ́n fẹ́ gbògo lójú ayé lọ́wọ́ mi tí wọ́n rí gbà, ẹ̀yin ogun ọ̀run ẹ máa run wọ́n. Gbàdúrà. Gbogbo ẹni tó fẹ́ fi èrú gba ògo lọ́wọ́ ọmọ mi tí ò rí gbà, gbogbo àwọn tó fẹ́ fi èrú gba ògo lọ́wọ́ ọkọ mi tí ò rí gbà, ẹ̀yin ogun ọ̀run ẹ máa run wọ́n, ẹ máa run wọ́n. Ẹ jẹ́ n rí ìbínú rẹ lórí wọn. Ó ní Áhábù, ó sì bá Nábótì sọ wípé, fún mi ní ọgbà àjàrà rẹ̀, kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀. Ẹ gbọ́, kì í ṣe pé Áhábù ò ní ọgbà àjàrà tó dáa, kì í ṣe pé Áhábù ò ní nǹkan tó lọ́lá nínú. Ojú kòkòrò ni. Kì í ṣe pátá rẹ̀ náà lógo, kì í ṣe páyé ò yẹ, kì í ṣe pé wọ́n rí nǹkan rere mọ́. Ojú kòkòrò ni pé fún mi ní ọgbà àjàrà rẹ̀, kí èmi ò fi ṣe ewébẹ̀, èmi ò fi ṣe ọgbà ewébẹ̀. Ṣé kò nílẹ̀ tiẹ̀ ni? Ṣé kò ní nǹkan ní tiẹ̀ ni? Ó ní, ṣùgbọ́n ojú kòkòrò ni. Tó bá yẹ pé kò ní ni, yóò ní kóun ó fi ṣe nǹkan kan, kóun fi ewébẹ̀ ló fẹ́ fi gbìn. Ewébẹ̀ dà mí sí pé ó ní nǹkan míì tó yàtọ̀ sí ewébẹ̀. Ojú kòkòrò ni. Olúwa, ta ló ń fojú kòkòrò jà mí lógun? Ta ló ń ranjú mọ́ ògo mi? Ta ló ń ranjú mọ́ ìní mi? Ta ló ń ranjú mọ́ ogún ìbí mi látọ̀dọ̀ rẹ Olúwa? Ẹ̀yin ogun ọ̀run, jẹ́ kí n rí ọwọ́ ìbínú rẹ lórí wọn. Ayérayé, jẹ́ kí n rí ọwọ́ ìbínú rẹ lórí wọn. Ẹ gbọ́, Áhábù sì bá Nábótì sọ wípé, fún mi ní ọgbà àjàrà rẹ̀, kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀. Kí èmi kí ó fi ṣe kí ni? Kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀. Ojú kòkòrò. Ọ̀tá mi ní gbogbo nǹkan téèyàn ní láyé, ṣùgbọ́n ìlara àti ojú kòkòrò ó fẹ́ fi gbẹ̀mí rẹ̀, ó fẹ́ fi gbà wọ́n báyìí tó ní. Ìwọ náà wàá ké pe Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí ìbínú rẹ lórí àwọn ọ̀tá mi. Mo fẹ́ rí ìbínú rẹ lórí àwọn tó ní mi lára, àwọn tó ní kí n wáyé kí n má rògòlò, àwọn tó ní lọ́kọ kí n má bímọ, tí wọ́n bí tiwọn tí wọ́n lémi ò ní bí, àwọn tó lọ́kọ tán lémi ò ní ní. Olúwa, jẹ́ n rí ìbínú rẹ lórí wọn. Ẹ̀yin ogun ọ̀run, mo fẹ́ rí ìbínú rẹ lórí wọn. Ẹ já gbàdúrà. Tí ẹsẹ̀ Bíbélì yìí bá yé wa, bí Ọlọ́run ṣe ń tú àṣírí àwọn ìjìnlẹ̀ òkùnkùn fún ọ lálẹ́ yìí, mo fẹ́ kí wọn náà ó bẹ̀rẹ̀ sí ké pe Ọlọ́run pé Olúwa. Áhábù sì bá Nábótì sọ wípé ó tiẹ̀ bá sọ, àwọn ọ̀tá ilé bàbá sán bá wọ sọ ni. Kán tó fọmọ yìí sínú ìdè, kán tó jẹ́ kó máa ráre pẹ̀lú ògo, kán tó jẹ́ kó máa rógo lò. Wọ́n fi ìyà ìyàwó jẹ ọ́, wọ́n fi ìyà ọmọ jẹ ọ́, wọ́n fi ìyà ọkọ jẹ ọ́, wọ́n fi àìrọ́mọbí jẹ ọ́, àìríṣẹ́ wọ́n fi jẹ ọ́. Ṣé wọ́n sọ fún ọ ni? Bó bá tiẹ̀ jẹ́ pé wọ́n sọ fún ọ, ṣe bó ti mọ̀ pé ibi tó wà rí mọ́jẹ̀ ń débẹ̀. Ṣùgbọ́n wọ́n rẹ́rìn sí ọ, wọ́n ń fẹ̀yìn sí ọ, ṣùgbọ́n àwọn gangan ló lórí ogun rẹ̀. Áhábù bá Nábótì sọ pé fún mi ní ọgbà àjàrà rẹ̀, kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀, nítorí tí ó súnmọ́ ilé mi. Ẹ gbọ́, nítorí tó súnmọ́ ilé rẹ̀ ló ṣe fẹ́ gbà ìní oníní, nítorí tó súnmọ́ ilé rẹ̀
ló ṣe fẹ́ fi ogun jà Nábótì nítorí pé ọgbà àjàrà yìí ó súnmọ́ etí ilé Ábù. Ó wá fún mi nítorí pé ó súnmọ́ etí ilé mi, èmi ó sì fún ọ ní ọgbà àjàrà tí ó sàn jù lọ dípò rẹ̀. ṣé òótọ́ ló sọ? ìwọ ọ̀rọ̀ta kan tó gba nǹkan ní rẹ, tó gba ògo lọ́wọ́ rẹ, tó wá lóun ó fún ọ ní èyí tó dáa. so possible? wọ́n ń re bèbè, wọ́n ń sin Nábótì lọ bèbè ikú ni. wọ́n sin lọ bèbè ikú ni. Kí ló dé tí ò lọ dá oko ewébẹ̀ sí ọgbà àjàrà tó dáa jù yìí tó fẹ́ fún ti Nábótì lọ? ó ní òun fún ní èyí tó dáa. Kí ló dé tó òun ò lọ dáko ewébẹ̀ síbẹ̀ tó jẹ́ pé ti Nábótì ló ranjú mọ́? Nítorí pé ti Nábótì ò ní wàhálà nú, ògo tiẹ̀ ò ní wàhálà nú. Gbogbo ibi tó bá ti dé ló ti ń pọ́n ọ lé, gbogbo ibi tó bá ti dé ló ti ń rògòlò, gbogbo ibi tó bá ti nawọ́ sí ló ti ń rí. Àbọ̀ mọ̀ pé tí Ọlọ́run sọ fún ọ ni, gbogbo ibi tó bá ti dé gbogbo nǹkan máa bọ́ sí. Láti ìgbà tá a ti bí ọ gbogbo nǹkan máa bọ́ sí. Gbogbo ohun tó bá ti nawọ́ sí, gbogbo ohun tọ́mọ ibà ti ṣe, gbogbo ohun tọ́kọ rẹ bá ti ṣe, yìí máa bọ́ sí. Ọ̀tá sì wò pé bẹ́ẹ̀ni ò bá ní kútú ẹnjí àti bọ́sì nǹkan fún mi, ìnira ni. Ẹ̀jẹ̀ àfọ̀nì ìrúgbà lọ́wọ́ ẹ̀. Olúwa, ta ló ń fogun jà mí nítorí ògo mi? Nítorí ohun rere tó dá mọ́ mi, ta ló ń pọ́n mi lójú? Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ máa rí ọwọ́ ìbínú yín lálẹ́ yìí lórí wọn. Ẹ jẹ́ máa rí ọwọ́ ìbínú yín. Ọkùnrin ni wọ́n ní, obìnrin ni wọ́n ní, ẹ jẹ́ máa rí ọwọ́ ìbínú yín lórí wọn. Oṣó ni wọ́n ní, àjẹ́ ni wọ́n ní, èmèrè ni wọ́n ní, jẹ́ kí n máa rí ọwọ́ ìbínú rẹ̀ lórí wọn. Ọlọ́run, ìwọ ló pè mí, ló rán mi níṣẹ́. Gbogbo ẹ̀dá tó wà lábẹ́ ohùn yìí lónìí, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ìbínú rẹ̀ lórí àwọn ọ̀tá wọn, ọ̀tá tó ní wọ́n lára, tó ní wọn ò ní rí ògolo lórúkọ Jésù. Ẹ gbọ́ nǹkan tí Ábù sọ. Ábù sì bá Nábótì sọ wípé, fún mi ní ọgbà àjàrà rẹ kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀, nítorí ó súnmọ́ ilé mi, èmi ó sì fún ọ ní ọgbà àjàrà tí ó sàn jù yìí lọ dípò rẹ̀. Kí ló dé tó ń lọ lólè? Màmá, kí ló dé tí ò lọ lò tó jẹ́ ti Nábótì ló fẹ́ lò? Fúra, àìfúra ló pa Nábótì. Màmá, ẹ̀yin náà gbàdúrà. Ọlọ́run ti jẹ́ kí wọ́n fura láàárọ̀ yìí. Ọlọ́run ti ṣe ọ létí lónìí pé kó o gbàdúrà kí wọ́n tó ronú ikú fún ọ, kí wọ́n tó fogun ikú jà ọ́. Ó yá gbàdúrà, képe Jésù. Nábótì wá sọ fún Ábù pé ibi wàhálà ti dèrè. Wọ́n fẹ́ gbà lójú oorun, wọn rí gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n fẹ́ gbà lójú ayé onírárá, ẹ̀ lè rí gbà. Wọ́n fi ọ̀yàyà gbà, wọ́n rí gbà. Wọ́n fẹ́ kó gbà, wọ́n rí gbà. Wọ́n fẹ́ tẹ́ gbà, wọ́n rí gbà. Ọlọ́run ṣe ọ létí lónìí pé kí wọ́n tó wá fi kú gbà á, tètè lanu kó ké pe Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí ìbínú rẹ lórí wọn. Ẹ̀yin ogun ọ̀run, mo fẹ́ rí ìbínú rẹ lórí wọn. Wọ́n ti rò ó pé ò lè ṣoríire mọ́ láyé. Wọ́n ti rò ó pé ògo yìí àwọn ti gbà á, ṣùgbọ́n wọ́n rí gbà. Wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Nábótì kí wọ́n náà lanu kó o gbàdúrà lónìí. Nábótì wí fún Ábù pé, Olúwa, ó tún pọ̀n lé àǹtí bọ̀dá, ògo yìí ò ṣe tiyín tèmi nì, kò pọ́síbù, mi ò lè fún yín. Owó náà ti pọ́n wọn lé tó, ó ti bẹ̀rù wọn tó, ó ti panu mọ́ fún wọn tó mọ̀mọ́. Má jẹ́ wọ́n fìyà jẹ ọmọ lórí ọmọ yìí. Lanu kó o gbàdúrà, lanu kó o ké pe Ọlọ́run pé Olúwa, ẹ̀yin áńgẹ́lì olórí ogun, ẹ dìde, bẹ̀rẹ̀ sí bínú lórí àwọn ọ̀tá mi, ọ̀tá tó ní mi lára. Nábótì wí fún Ábù pé, Olúwa, má jẹ́ kí èmi ó fi ogún àwọn bàbá mi fún ọ, ogún tó jẹgún lọ́wọ́ Jésù Kristi. Pé ọba ìbò ṣe ń lọ ilé ayé yìí, ògo tó lò láyé rèé. Ọmọ mi, ọ̀nà tó gbà tó fi ṣoríire rèé. Má jẹ́ n fi fún ọ, kò pọ́síbù. Ògo tèmi rèé, ọ̀tá mi ò lè rí gbà. Mo jogún ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wa nì. Wàhálà bá dé.
Nábótì wí fún Áábù pé Olúwa má jẹ́ kémi ó fi ogún àwọn bàbá mi fún ọ. Áábù sì wá sí ilé rẹ̀, ibi wàhálà ti dèrè. Áábù wá sí ilé rẹ̀, ṣó wá sí ilé rẹ̀ lásán ni? Ṣó Áábù padà lọ lé lásán ni? Ó lọlé pẹ̀lú ìbínú, ó lọlé pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Ó lọ bá àwọn agbẹjọ́rò, àwọn afọ̀rọ̀lọ̀. Olúwa, ta ni ó lé mi títí tí ò rí mi mú? Tó lọ bá àwọn agbọ̀rọ̀dùn níta láti borí mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbínú lé wọn lórí. Ẹ jẹ́ kí òjò ìbínú máa rọ̀ lórí wọn. Màmá, má ṣeré, ẹ má jà ṣeré. Ó dàbí pé àwọn bàbá ló ń gbàdúrà lónìí. Ẹ má jà, ẹ gbàdúrà yìí. Ẹ ké pe Ọlọ́run pé Olúwa, Nábótì sọ fún pé Olúwa mi, èmi ò lè fún ọ ní ogún àwọn bàbá mi. Èmi ò lè fún ọ ní ogún àwọn bàbá mi. Ó sì dùbúlẹ̀ lórí àkéte rẹ̀, ó sì yí ojú rẹ̀ padà, kò sì fẹ́ jẹun, kò fẹ́ jẹun. Ìbànújẹ́ dé bá ọkàn rẹ̀. Àǹtí, nígbà tí wọn náà dá láyọ̀, ṣòro pé gbogbo ènìyàn nínú wọn dùn. Nígbà tó fẹ́ gba ògo, pé ẹjẹ́ fílẹ̀ jẹ́ ọmọ ìra rẹ̀ ṣe bí ìlú òyìnbó ló lòun wà. Àwọn tí ó gbé ṣe nú ayé yìí, àwọn tí ó gbé ṣe ń lu òyìnbó tó wà. Ṣùgbọ́n nígbà tó bẹ̀rẹ̀ sí gbé rere ṣe, inú wọn bàjẹ́. Inú wọn bàjẹ́. Wọ́n rọ oorun sùn, wọ́n lè jẹun. Ọkàn wọn pòrúurù, wọ́n wò pé kí ló kù? Ikú. Ẹ̀yin ogun ọ̀run, nílé bàbá mi ni, nílé ìyá mi ni wọ́n ti ń roku sí mi, ni wọ́n ti ń ro pé bó o ní í ṣe kú pẹ̀lú ògo, bó o ní tí mo jogún lọ́wọ́ rẹ Olúwa mi tí ò ní wúlò fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbínú lórí wọn. Ẹ bẹ̀rẹ̀ sí rọ̀jò ìbínú lé wọn lórí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n ṣẹ̀sín. Ẹ jẹ́ kí n rí ìbínú yín lórí àwọn ọ̀tá mi lónìí. Ó ní ìbínú Ọlọ́run lórí àwọn ọ̀tá wa. Ìwọ náà bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní kò lè jẹun. Jésíbẹ́lì aya rẹ̀ sì tọ̀ ọ́ wá. Ẹ̀mí òkùnkùn tọ̀ ọ́ wá. Ẹ̀mí òkùnkùn tọ̀ Áábù wá pé Áábù, kí ló dé tó fi jẹun? Bí àwọn ẹ̀mí kẹ́mi ṣe ń tẹ àwọn ọ̀tá rẹ̀ wá, àwọn ọ̀tá lé bàbá, àbúrò pé àwọn àǹtí tí ò fi ṣoríire, òròpọ̀ ni ẹ̀mí kan ló tọ̀ wọ́n wá. Màmá, àwọn tó ń ní ọ lára pé ò ní bímọ, ẹ̀mí kan ló tọ̀ wọ́n wá. Àwọn tó ń lò ní rògbòlò bọ̀dá, ẹ̀mí kan ló tọ̀ wọ́n wá. Jésíbẹ́lì sì tọ̀ Áábù wá. Jésíbẹ́lì aya rẹ̀ tọ̀ wá. Ó sì wí fún pé, èéṣe tí inú rẹ fi bàjẹ́ tí ìwọ kò lè jẹun? Èṣù tọ̀ wá. Èṣù wá, ó kó sínú àǹtí ò fẹ́ rògo rẹ, wọn ò fẹ́ ro rere tó ń ṣe. Bọ́n ṣe ń bá sọ ní fárígá, béèrè ikú lórí rẹ̀. Ẹni tó fẹ́ kó o kú, ẹni tó fẹ́ kó o ní ìpọ́jú, Olúwa o, gbàdúrà ké pe Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ wà lábẹ́ ohùn yìí? Ìyá tó bí ọmọ tó sì fẹ́ pa ọmọ kan tọmọ yìí bí, tó gbogbo tọmọ yìí jogún lọ́wọ́ bàbá rẹ̀, ó sì fẹ́ bàjẹ́. Mo ní màmá, ẹ dáríjì ọmọ yìí, ó ní mọ̀ dá sí i. Èmi Ọlọ́run ni ó dá sí i, èmi kọ́. Àìsàn 45 ló fẹ́ dá sí i. Mọ̀ tó sọ ni, ó ní a ti fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ ní ibi ìkọ̀kọ̀. Ó kọ́ ìlú kan, ó sì dá àwọn òǹdè mi sílẹ̀. Mọ̀ tó mọ̀ Àìsàn 45 wí ni. Ó ní ẹ̀rín ẹ̀rín gbà ó. Mo sì bí Ọlọ́run lọ́wọ́ lórí rẹ̀ pé Olúwa, tíyá ibà lòun ò ní gbọ́, Olúwa bá ń ṣèdájọ́ tó yẹ fún ọ. Ọjọ́ kejì ló rọ lọ́wọ́ àtẹsẹ̀. Olúwa, ẹni tó lòun ò fara ni mí, ó wá bá mi ní pé kémi náà rọ lọ́wọ́ àtẹsẹ̀. Mo sì sọ fọ́lọ́run pé Olúwa, jẹ́ kí ìyá yìí ó rọ lọ́wọ́ àtẹsẹ̀. Ogun tó fẹ́ fi jà mí jẹ́ ó dà lé lórí. Nígbà ọjọ́ kejì lọ mọ́ pè mí pé dádì, wọ́n ní ìyá mi mọ̀ rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀. Mo ní lọ ọ̀dọ̀ ìyá rẹ kó o ṣe fídíò kọ̀ kó pè mí. Ṣe fídíò kọ̀, mo fẹ́ bá ìyá rẹ sọ̀rọ̀. Jésíbẹ́lì aya rẹ̀ tọ̀ wá.
bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe ń tọ̀ alágbára ilé bàbá rẹ wá, bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe ń tọ̀ alágbára ilé ìyá rẹ wá pé aláàbọ̀ ọ̀nà ní pàṣán, aláàbọ̀ fìyà jẹ, ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ rí ìbínú yín lórí wọn. Bó ti wù kí wọ́n pọ̀ tó, Olúwa jẹ́ rí ìbínú yín lórí wọn. Ẹ̀yin ogun ọ̀run o, mo fẹ́ rí ìbínú yín lórí wọn. Ẹ gbàdúrà, ẹ ké pe Ọlọ́run ọ̀gá ògo, ó wà tó lè gbé ọ níjà. Ẹ ké pe ọba àwọn ọba, má jẹ́ wọn fi ọ sínú òde. Kí ló ṣe ọ́ Ábù tó ò lè jẹun, tó ò lè sùn? Ó sì wí fún pé nítorí mo bá Nábótì ará Jísírẹ́lì sọ, mo sì wí fún pé fún mi ní ọgbà àjàrà rẹ fún owó tàbí ó bá wù ọ́, èmi ò fún ọ ní ọgbà àjàrà mìíràn ní ipò rẹ̀. Ó sì dáhùn wípé èmi kò fún ọ ní ọgbà àjàrà mi, ẹ gbọ́. Èmi ó dá lóhùn pé Ábù, èmi ò lè fún ọ ní ogún òní mi. Wọ́n fẹ́ gba tiẹ̀ náà. Àìlè fún wọn náà fi ọ sínú ogun. Àìlè fún ọ náà fi ọ sínú ìpọ́njú. Àìlè fún ọ náà fi sọ pé kàkà kíkú ó mọ̀ jẹ sèse, a ó fi ṣàwàdànù. Ìwọ náà ké pe Ọlọ́run, kọ́lọ́run gbèjà rẹ já. Olúwa má wò mí níran bó o ṣe wo Nábótì níran. Má wò mí níran. Ẹ wo bó o bá gbàdúrà yìí, kì í ṣe pé Ọlọ́run wo Nábótì níran. Nábótì ni ò ṣe é tó yẹ. Èmi tó ń wò yín náà, bí n bá ṣe é tó yẹ ni wọ́n ó ti pa mí dànù láti kékeré, láti ọmọ ọwọ́ tí mo ti ń rá títí mo fi di bí mo ṣe dà yìí. Ogun sì pọ̀, nítorí gbogbo bá ṣe rí lógun ó ṣe rí. Bí o bá ṣe dáwùjọ, bó bá ṣe ń pọ́n ọ lé, bẹ́ẹ̀ lógun ó ṣe máa pọ̀ sí. I'm telling you the truth. Bó o bá débì kan tó rí pé gbogbo àgbàlagbà ń kí ọ, àtọmọdé àgbàlagbà ń yọ̀ mọ́, wọ́n ráṣọ ọlá lára rẹ. Kì í ṣe irú yìí tí mo wọ̀ yìí o, kì í ṣaṣọ ọlá yìí tá à ń kó sí tá à ń fi ẹ̀gẹ́ sí o. Aṣọ ọlá tí wọ́n gan ọlọ́lá ò lè rí, bẹ́ẹ̀ lógún pọ̀ sí. Ìwọ náà wàá ké pe Ọlọ́run pé Olúwa má wò mí níran, má wò ọkọ mi níran, má wò ọmọ mi níran, má wò aya mi níran, má wò ayé mi níran, má jẹ́ kó gun borí mi, má jẹ́ kó gun borí mi kó o tó gbèjà mi. Ẹ gbàdúrà o mọ̀mọ́, ó dàgbà àdúrà ò ní òye wa. Aṣọ ọlá tí mò ń sọ ń pa rẹ̀ yìí kì í ṣe tí wọ́n gan tó o nílè rí. Ìwọ gan fúnra rẹ̀ ò mọ̀. O mọ bí aṣọ ọlá yìí ṣe ní iná lára tó. O mọ bí ìtànná ìmọ́lẹ̀ ọ̀gá ògo ṣe wà lára aṣọ yìí. Ṣùgbọ́n àwọn rí gbogbo ẹ̀. Wọ́n rí gbogbo ẹ̀. Képe Ọlọ́run bàbá, képe atóbijù bí Olúwa gbà mí. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí. Ayérayé ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbàdúrà. Ẹ képe Ọlọ́run. Ẹ jẹ́ kí ọba àwọn ọba ó gbà wá. Ẹ ké pe Ọlọ́run ọ̀gá ògo, Olúwa gbà mí. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ọba àwọn ọba ń bẹ níbí lónìí láti gbọ́ ohùn rẹ. Ẹ gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ti gba aṣọ ògo lọ́wọ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ti gba aṣọ ògo lára rẹ̀. Ẹ já ké pe Ọlọ́run pé Olúwa má wò mí níran. Gbogbo ohun tí ọ̀tá fèrú gbà lọ́wọ́ mi, gbogbo ohun tí ọ̀tá ń pinnu láti gbà lọ́wọ́ mi, ẹ̀yin ogun ọ̀run o, tí wọ́n fi mí sínú ogun, ẹ dìde ẹ gbè mí níjà lónìí. Ẹ jẹ́ n rí ọwọ́ ìbínú yín lórí àwọn ọ̀tá mi. Ẹ gbàdúrà bí mo ṣe ń fẹ́, ẹ jọ̀ọ́. Jésíbẹ́lì aya rẹ̀ sì wí fún un pé, ẹ gbọ́ verse 7. Ẹ wò ó, kí ni Jésíbẹ́lì sọ? Jésíbẹ́lì aya rẹ̀ wí fún un pé, ìwọ kò wá jọba lórí Ísírẹ́lì nísinsìnyí,
ṣe bí ọba ni ọ́, ṣe bí ọba ni ọ́, alágbára ni ọ́ nínú ìjọba òkùnkùn náà. Bí ẹ̀mí òkùnkùn ṣe ń tọ̀ àwọn ọ̀tá rẹ̀ wá rèé tí wọ́n rò pé ènìyàn ni wọ́n. Ṣé bó jọba lórí Ísírẹ́lì, ṣé bí ìwọ lọ́ba lórí ohun gbogbo. Àbó mọ̀ báwọn ọlọ́lá, àwọn ẹ̀mí òkùnkùn burúkú tí Bíbélì sọ yìí, àwọn náà máa gbéra wọn ga pé àwọn làwọn jọba lórí ohun gbogbo náà, àwọn làwọn jọba lórí igbá, àwọn làwọn jọba lórí àwo. Wọ́n ò mọ̀ pé àwọn ò jọba lórí ìmọ́lẹ̀. Bí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn ó sì paradà. Ìwọ tí wọ́n wá gbàgbọ́ pé wọ́n jọba lórí rẹ, mo fẹ́ kó o ké pe Jésù ní ìgbà 3 pé Olúwa, gbogbo ẹni tó ń fọra ẹ̀ jọba lórí mi, gbogbo ẹni tó fi jọba tó ń pèrè ẹ̀ lọ́ba, bá mi ṣèdájọ́ wọn lónìí pẹ̀lú ọwọ́ agbára. Ọmọbìnrin ní I don't believe in pastor, I don't believe in prophet on Facebook. Ó ní ṣùgbọ́n I listened to your program this afternoon and I wish to call you to pray for me because something's happened. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní I saw you in my dream. I saw you are doing deliverance. A lot of people are falling down. And you came to me and you said, you don't believe on what you are seeing? Okay, what do you want me to do for you to believe? When I said, let the rain fall. Ó ní mo sì sọ pé Olúwa, ó bá jẹ́ lóòótọ́ ló pè mí, jẹ́ kí òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Òjò sì bẹ̀rẹ̀ sí í rọ̀. Ó ní òjò yìí rọ̀ débi pé bó ṣe rọ̀ ni ìjì ń jà. Ó ní ẹ̀mí wa sọ fún wọn pé wò ó, agbára tó ń fún bó ṣe lágbára, ó lágbára jù báyìí lọ. Ó jẹ́ gbàdúrà. Ó lóun tún tají. Prọfẹ̀tì tó ń lísìn sí program ẹ̀ ní ọ̀sán, ó lóun fi lálàá yìí. Ó níbi tóun ti ń rò ó, òun tún sùn lọ. Ó ní I saw you. Ẹ kú gbọ́, ẹ gbọ́ testimony ọmọ yìí. I saw you come out from the wall. You are the one. I'm not the one. It's Holy Spirit. Ó ní mo jí òun pé dídé máa gbàdúrà. Bí mo ṣe ń jíwọ náà lójú oorun lónìí. Dìde màmá, dìde lójú oorun gbàdúrà. Bàbá, dìde lójú oorun kó gbàdúrà. Àǹtí, dìde lójú oorun gbàdúrà. Bọ̀dá, àdúrà tọ́ sí ọ. Ó lóun wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó di ọjọ́ kejì ó wá pè mí pé please sir, can you pray for me? Can you pray for me? Wọ́n á ní ó yá jẹ́ àgbàdúrà. Màmá rẹ̀ ń kọ́, àwọn kì í sọ̀rọ̀ lọ bẹ̀ màmá rẹ̀. Ó lóun ò lè lọ bẹ̀, ó lọ bẹ̀ tó bá fẹ́ kí mi ó dá sí. Ọlọ́run ò ní kí kò pè mí pé ká máa rí àgbàlagbà fín. Kò mọ bí tẹ́mi ń lọ. Ó kọ́kọ́ bẹ̀ wọ́n. Ó ní rúdù sí wọn kí ìbínú Ọlọ́run lè wá sórí wọn. Bó o bá ti mọ̀ tá rẹ tó bá ń rúdù sí, o ò lè rí ìṣẹ́gun lórí ẹ̀. Tó o bá ti mọ̀ tá rẹ tó bá jù ọ́ lọ, tó wá lọ bá pé ìwọ ló jà mí lógún, o kà, o ní ṣe gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, o lè borí o. Ẹ jọ máa jà nínú ẹ̀mí. Ṣùgbọ́n èmi mọ̀ pé ẹ̀mí kan ju ẹ̀mí lọ. Èmi ò fẹ́ kó o lọ yájú sí wọn. Ẹ máa jọ jà nínú ẹ̀mí. Àwọn náà wàá rí pé ẹ̀mí kò tẹríba fẹ́ mi. Kẹ́pẹ́ Ọlọ́run pé Olúwa, dídé gbèjà mi jà. Jésébélì aya rẹ̀ sì wí fún pé ìwọ kò jọba lórí Ísírẹ́lì nísinsìnyí. Dídé jẹun kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn. Èmi ò fọ́ ní ọgbà àjàrà Nábótì ará Jésírẹ́lì. Ó dá lójú, ètè rẹ̀ dá lójú, gbogbo ìwà tó fẹ́ wù dá lójú pé èmi ò fọ́ ní ọgbà àjàrà yìí. Áàbù ọkọ mi, ó yá jẹun. Ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o? Ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o?
tọ́lọ́run ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba tó ní lẹ́yìn ọlọ́run òun ló kù mí kù o ẹ̀mí mímọ́ gbé mi níjà kan yéé ṣe bí ọba ó sì gbàdúrà ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o tọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba tó ní lẹ́yìn ọlọ́run òun ló kù mí kù o ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye kan yéé ṣe bí ọba ó gbàdúrà jésìbẹ́lì ó dá lójú pé ọ́bù má wọ́ọ̀rì jẹun sùn jẹ́ kí inú rẹ̀ ó dùn a ó gba ògo yìí fún ọ gbàdúrà pé olúwa dìde kó o jà fún mi níbi tí mi ò ti mọ̀ ibi tí wọ́n ti pèrò lórí ọ̀rọ̀ ayé ọmọ mi lórí ọ̀rọ̀ ayé ọkọ mi lórí iṣẹ́ mi lórí ìrìn àjò mi olúwa dìde pẹ̀lú ọwọ́ agbára kó o gbè mí níjà ẹ̀yin ogun ọ̀run ẹ dìde pẹ̀lú ọwọ́ agbára kó o gbè mí níjà ayérayé dìde pẹ̀lú ọwọ́ agbára kó o gbè mí níjà níbo náà ti pilẹ̀ ogun rẹ̀ ta làwọn tó ń pilẹ̀ ogun yìí ayérayé dìde kó o gbè mí níjà dìde kó o gbè mí níjà dìde kó o gbè mí níjà. Tá bá wo verse 8 ibi tí Nábótì ti sùn rèé ibi tó ti sùn rèé màmá níbo lèmi àti ẹ náà ti sùn ọlọ́run ṣí ọ létí láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni ó kọ̀wé ní orúkọ Ábù ó gbọ́wọ́ Ábù kọ̀wé ẹ̀mí òkùnkùn wo ló ń gbọ́wọ́ ọ̀tá mi ṣiṣẹ́ nínú ayé mi ẹ gbàdúrà yìí ẹ̀mí òkùnkùn wo ló ń gbọ́wọ́ ọ̀tá lé bàbá àti ilé ìyá ṣiṣẹ́ nínú ayé ọmọ mi ẹ̀yin ogun ọ̀run o ẹ dìde pẹ̀lú ìbínú ẹ bẹ̀rẹ̀ sí run wọ́n ta ló sọ fún ọpọlọ òun ò lè run wọ́n mo míìtì ọ̀rẹ́ mi kan lánàá èmi àti ẹ̀ ti ríra láàsì 2016 èmi lọ Nàìjíríà òun náà travel lọ sí Amẹ́ríkà ó wá sí Australia àwa pàdé àwa ń sọ̀rọ̀ lórí ibi tí mo gbé àwa ń sọ̀rọ̀ àárín àwọn àwòrò ṣàṣà tó ọmọ tó ń pè ní àwòrò ṣàṣà àárín àwọn alágbára yàrá kan ni mò ń gbé ń bẹ̀ o àwọn náà ń gbé yàrá kọ̀ọ̀kan wọ́n bẹ̀rẹ̀ ogun tìmí nítorí pé mò ń gbàdúrà mi ò jẹ́ wọ́n lè fò lọ́gànjọ́ òru ìrí tí wọ́n bá rí mi ẹ̀rù máa bà wọ́n máa dorí kodò wọ́n gbìyànjú títí wọn ò rí mi mú wọ́n lọ bá láńlẹ́dì lé ọmọkùnrin yìí kó ònà òlé yìí láńlẹ́dì ò lé mi wọ́n gbìyànjú láti pa ìyàwó tọmọtọmọ wọn rí pa mo wá jáde mò ń lọ bí iṣẹ́ kòkòrò kan sì ń fò fẹ́fẹ́ náà kàn mí olúwa jésù mo sì gbà ó sì jábọ́ kí n sì fi bàtà tẹ́ mọ́lẹ̀ kí n mọ bá tèmi lọ kòkòrò lásán ni mo pè é ó lọ́pọ̀lọpọ̀ ṣe ń dìde àìsàn tí wọ́n mọ̀ wò pé kí ló fa àìsàn ọ̀pọ̀lọpọ̀ ní HIV kí ló fa HIV ọmọbìnrin kan wà Sister Rose ó rántí ó ní dádì ẹjọ́ ẹ gbàdúrà fún mi mò ń ṣàìsàn ọmọ mi náà ń ṣàìsàn ẹ̀mí mọ́ ní ń béèrè pé irú àìsàn wo ló ń ṣe ó ní HIV ibo ló ti rí olúwa ṣàgbèrè lọ́mọbìnrin yìí ṣe tó fi ní HIV ẹ̀mí mọ́ ní rárá àgbèrè kọ́ ó yá lọ ra nǹkan báyìí ó ní dádì kò sówó kankan lọ́wọ́ mi mọ́ mo ní òkè sàróòsì ẹ bá fún lówó kó lọ ra àwọn nǹkan yìí ó ní dádì lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí lo ànántí ọ̀ilẹ̀ àti omi òun àtọmọ òun gbogbo kòkòrò ara òun sì ń gbẹ ara òun ti yí padà kòkòrò yìí fẹ́ẹ́ fẹ́ẹ́ dún kàn mí mo sì kí n ti fi bàtà tẹ́ mọ́lẹ̀ ó sì disappear ibi ló jábọ́ sí ẹ mọ̀ mo wà surprise èmi wá pò mo ń yí kiri pé kòkòrò yìí ibi ló jábọ́ sí mo sì gbọ́ tí wọ́n rẹ́rìn lẹ́yìn mi kéékèèké ẹ̀yin ni alákọ̀ọ́ni mò ń sọ fún ọ o kó o lè gbàdúrà kí wọ́n kọ́run ogun ọ̀run ó lè tú wọn káwọn ó tó gbẹ̀mí rẹ
ẹ̀yin ni wọ́n bá fẹ́ túká mo ní ẹ má túká o, ẹ parapọ̀ sójú kan náà. ẹ̀yin ìyá yìí ìbá ti yín wá bí ẹ fi mí lọ́rùn lẹ̀ jẹ́ ẹ máa bá tèmi lọ, ẹ̀yin náà ẹ máa bá tiyín lọ. wọ́n sì rẹ́rìn kéékèèkéèké wọ́n sì fọwọ́ lura wọn pẹ́ òbúrú. Olúwa bá ń tú wọn ká, fi kú tú wọn ká. mo fẹ́ kí wọn náà ó gbàdúrà yìí, ó ní mo ṣe ń sọ fún ọ. Olúwa fi kú tú wọn ká. nígbà tí ìdájọ́ bẹ̀rẹ̀ ó wà nù ṣọ́ọ̀bù kan tó kọ́ sí Ìgòríta Mẹ́ta, ó ti kú, ó ti lé lọ́jọ́ mẹ́ta, ó ti wú kí wọ́n tó mọ̀ pé èèyàn ti kú sínú ibẹ̀. inú àwọn mẹ́ta, ìkan Ọlọ́run ló mọ ibi tí ń fò lọ tí mọ́tò ti gbà dànù, àtẹsẹ̀ méjèèjì irin ló ń kó sábíyá báyìí rìn. bó bá ti rí mi tí mò ń bọ̀ yóò dorí kodò báyìí. màá ní ò nílé wò mí torí ẹ ti fọwọ́ kan tí ò yẹ kẹ́ ẹ fọwọ́ kan. ìkẹrin, ìgbàdá àjínà dà. bàbá alágbájá ò sì wá wẹsẹ̀ yìí, wá wẹsẹ̀ yìí. ọmọ èmi ò mọ ń tẹ́ lò sí. ọmọ ẹ wá rú kúrò nù ilé náà ni. inú ilé náà tán ti wò ó pé mi ò ní ṣe rere, ibẹ̀ mo gbàdé lu òyìnbó. sọ fún Olúwa pé Olúwa gbà mí, ó nìkan ló lè gbọ́. bó o ṣáájò lọ gbá, bó o ṣáájò lọ àwo, you are deceiving yourself. bí o lè káyé owó tí mo fi ṣáájò, ọjọ́ tí mo ti mọ Jésù nìbànújẹ́ ti pín. ó sì fún mi lórí, ó ní àìtètè mọ̀ ọ́ ló mú mi dààmú o. ọjọ́ tí mo ti mọ Jésù nìbànújẹ́ ti pín o. àìtètè mọ̀ ọ́ ló mú mi ṣègbé o. ọjọ́ tí mo ti mọ Jésù lẹ́kún ti pín. ìwọ náà mọ Ọlọ́run ni. bẹ́ẹ̀ ni ó kọ̀wé ní orúkọ Ábù, ó sì fi èdìdì rẹ̀ dì í. ó fi ìwé náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà. sórí pé ogun tó jàjàjà tó ṣẹ́gun kì í ṣe olórí, kì í ṣe alágbára ìdílé yìí nìkan ní ń bọ jagun o. ó ti bí àwọn àgbààgbà lọ́wọ́ ẹ̀. kì í ṣe alágbára ilé bàbá àti ìyá nìkan ní ń bọ jagun o. ó ti bí àwọn àgbààgbà lọ́wọ́ ẹ̀. mọ́ wàá tọ́ra rẹ jẹ́ pé ó sáwọn àgbààgbà lu òyìnbó, wọ́n bẹ́ o. wọ́n ń bẹ níbikíbi tó wà o. ó fi ìwé ṣọwọ́ sí àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń bẹ ní ìlú rẹ̀, tí ó sì ń bá Nábótì gbé. àwọn àjẹ́ tí ń bẹ níbi tó wà, àbí kí ló ní Bíbélì sọ? ó ní àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn aláṣẹ ibi òkùnkùn, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Ọlọ́run ń bọ̀ ọ sọ̀rọ̀ ń bí ni. ọ̀rọ̀ ló ń bọ̀ ọ sọ pé kó o lanu kó o gbàdúrà. ó ní àwọn ọlọ́lá tí wọ́n bá Nábótì gbé, ó fi ìwé ránṣẹ́ sí àwọn àjẹ́ pé ẹ gbà mí. ọmọkùnrin yóò fẹ́ kí rógò òun gbà, ọmọkùnrin yóò fẹ́ ká rí ìní òun gbà, ọmọbìnrin yóò fẹ́ ká rí ìní òun gbà. màmá yìí rà àgàbọ̀ àwọn ọmọ rẹ̀, kò fẹ́ ká rógò àwọn ọmọ rẹ̀ gbà. màmá yìí ò fẹ́ ká rí àwọn ọmọ rẹ̀ ṣètùtù. ẹ̀yin ọlọ́lá ẹ gbà mí. àwọn wo lọ lọ́lá? àwọn ẹ̀mí òkùnkùn. ó fi ránṣẹ́ tí Nábótì ń bá gbé, àwọn tó ń sórí pé àwọn tó ń bá gbé àárín ọ̀tá ló wà. sórí pé àárín ọ̀tá ló wà, àbí àárín kí ló wà? àárín ọ̀tá. ìwọ tó o bá mọ̀, ẹ̀mí máa ń ṣí ọ létí lónìí pé má gbàdúrà, má jẹ́ wọ́n borí rẹ̀. àárín ọ̀tá ló wà. ó sì kọ sínú ìwé náà pé ẹ kéde ààwẹ̀, kí ẹ sì fi Nábótì sí ipò ọlọ́lá láàárín àwọn ènìyàn. ẹ̀tàn. kábíyèsí Olódùmarè. ẹ̀tàn. ẹ fi Nábótì sí ipò ọlọ́lá láàárín àwọn ènìyàn. bá a ṣe rí ìmúrè. Olúwa, ọ̀nà wo lọ̀tá gbà tán pètèpèrò, bó ni wọ́n ṣe mú èmi Adérẹ̀mí? ìwọ náà dárúkọ rẹ, dárúkọ àwọn ọmọ rẹ. ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde pẹ̀lú ìbínú, ẹ run wọ́n dànù lónìí. ẹ fọwọ́ agbára ṣèdájọ́ wọn. Olúwa,
gbogbo àwọn tó pinnu ẹ̀tàn tó gbìmọ̀ ẹ̀tàn láti mú mi, Olúwa ẹ jẹ́ kí n wo wájú kí n má rí wọn mọ́, ẹ jẹ́ kí n wo ẹ̀yìn kí n má rí wọn mọ́, ẹ jẹ́ kí n wọ̀ tún kí n má rí wọn mọ́, ẹ jẹ́ kí n wò sí kí n má rí wọn mọ́. Gbogbo àwọn tó ń pètèpèrò láti mú mi nílé bàbá mi, àwọn tó ń pètèpèrò láti mú mi nílé ìyá mi, àwọn tó ń pètèpèrò láti mú mi nílé ọkọ mi, àwọn tó ń pètèpèrò láti mú mi nílé aya mi, àwọn tó ń pètèpèrò láti mú mi níbi iṣẹ́ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ má jẹ́ n rí wọn mọ́. Gbàdúrà, ẹ gbàdúrà, ẹ kéde àwẹ̀, ẹ fi Nábótì sí ipò ọlọ́lá láàrin àwọn ènìyàn. Ẹ tàn jẹ, màmá bó náà ṣe ń tàn wọ́n náà jẹ, bàbá bó náà ṣe ń tàn ọ́ jẹ. Ẹ tàn jẹ, ẹ lọ tàn Nábótì, ẹ jẹ́ kí inú rẹ̀ ó dùn. Ìbọn ìwọ náà dé tán sọ pé ìwọ nìkan ni, ìwọ ni wọ́n ń tàn ọ́ ni o. Má tanra rẹ o. Ọlọ́run ń ṣe ọ níyè lónìí pé kó o gbàdúrà. Gbàdúrà pé Olúwa má wò mí níran, má jẹ́ kí ogun ó borí mi, má jẹ́ kí ikú ó borí mi, má jẹ́ kí àìsàn ó borí mi. Gbà mí Olúwa, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Ogun ọ̀run dìde kó o gbà mí. Ẹ gbàdúrà mọ̀mọ́, ẹ gbàdúrà. Ẹ fi Nábótì sí ipò ọlọ́lá láàrin àwọn ènìyàn. Verse 10, kí ẹ fi ènìyàn méjì ẹni búburú síwájú rẹ̀ láti jẹ́rìí pa á. Ẹ lọ yan àwọn alágbára ẹ̀mí òkùnkùn kí wọ́n máa ṣọ́. Gbogbo ohun tó bá ti sọ, ẹ lọ yan àwọn ẹlẹ́mìí òkùnkùn kí wọ́n máa ṣọ́. Olúwa ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ ní ipá àti agbára, gbà mí. Ẹ lọ yan àwọn ẹlẹ́mìí òkùnkùn ti Nábótì tí ẹ kì í ṣe méjì, tí ẹ ò lè kà wọ́n, àárín wọn ló ti ń yí ló ti ń jẹ. Òun lọ́lọ́run ṣe ní kó o gbàdúrà, ó ní ẹ gbàdúrà láì ṣàárẹ̀ àti láì sinmi. Ẹ lọ yan àwọn ènìyàn búburú. Ẹ gbọ́ Bíbélì jẹ́ kó yọ pé ó tún mẹ́ńṣàn pé ẹ fi ẹni méjì ènìyàn búburú síwájú rẹ̀ láti jẹ́rìí pa. Àwọn ènìyàn búburú, àwọn ọ̀dájú, àwọn ìkà, wọ́n bẹ́ nílé bàbá rẹ̀ kò gbọ́, wọ́n bẹ́ nílé ìyá rẹ̀ kò gbọ́, wọ́n bẹ́ lẹ́nu iṣẹ́ rẹ̀ kò gbọ́, wọ́n bẹ́ ní gbogbo pípé fọmọ ilẹ̀ yóò rògo rẹ̀ lò, fọmọ ilẹ̀ àní òfin ilẹ̀ àní ojú ọmọ bá tiẹ̀ lọ àní òfin ilẹ̀. Wọ́n kàn gbọ́. Nínú àwọn wàá gbọ́ yìí, ìwọ náà bẹ̀ Ọlọ́run tì wọ́n lónìí. Màmá bẹ̀ Ọlọ́run tì wọ́n lónìí. Bọ̀dá bẹ̀ Ọlọ́run tì wọ́n lónìí. Kó gbèjà rẹ̀ jà. Ikú ò gbọ́dọ̀ pa ọ́ kó tó gbèjà rẹ̀ jà. Wọn ò gbọ́dọ̀ jẹ́rìí pa ọ́ kó tó kọ́ Ọlọ́run tó dìde ìgbèníjà fún ọ. Ó ní ẹ yan ènìyàn búburú síwájú rẹ̀ láti jẹ́rìí pa. Ìwọ bú Ọlọ́run àti ọba, ẹ mú jáde kí ẹ sì sọ ní òkúta kí ó lè kú. Ẹ gbọ́, wọ́n ló bú Ọlọ́run, ó bú àwọn ọba. Ẹ má gbàgbé pé wọ́n ní kán fún un náà sípò ọlọ́lá o. Tó ẹ pé ipò ọlọ́lá lóòótọ́ tán ni ẹ fi sí ló wà. Tí bó bá bú ọba, ṣé wọ́n lè sọ̀kò pa? Bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá bó bá bú Dangote ní ìsìn, kí ni wọ́n ó jọ ṣe? Wọ́n jọ rẹ́rìn ni. Tó náà mọ̀ pé ọlọ́lá jọ làwọn, wọ́n jọ lówó ni. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé abẹ́ òfurufú lásán náà gbé Nábótì lé. Adé ẹlẹ́gùn náà gbé lé pé kó jókòó sórí adé ẹlẹ́gùn. Láti ṣe kíni? Láti mú, láti fi ọ̀nà èrú gba ẹ̀tọ́ rẹ̀. Àbí Dangote lè bú Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá? Wọ́n jọ rẹ́rìn ni pé pàdí mi ò àfà ẹ̀rín ni wọ́n rìn nítorí pé wọ́n mọ̀ pé jẹ̀ ní ọlọ́lá làwọn, òun lọ́lá ìwọ náà ní. Ṣùgbọ́n Nábótì fèkì ọlá ni. Mọ́mì tán pè ọ́, wọ́n kàn pè ọ́ ní mọ́mì ni. Don't deceive yourself. Bí wọ́n ṣe fẹ́ rí ọmú lóúnjẹ wọn ó máa pè ọ́ ní mọ́mì. Dádì tí wọ́n ń pè ọ́, bí wọ́n ṣe rí ọmú náà ṣe ń pè ọ́ ní dádì. Gbàdúrà lánàá pé Olúwa dìde gbèmí níjà. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ dìde ẹ gbèmí níjà. Ẹ dìde ẹ gbèmí níjà. Ayérayé ẹ dìde ẹ gbèmí níjà. Àwọn ọkùnrin ìlú, tẹ́ bá wò, verse 11, àwọn ọkùnrin ìlú rẹ̀
àti àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí wọ́n ń ṣe ará ìlú rẹ̀ sì bí Jésíbẹ́lì ṣe ránṣẹ́ sí wọn gẹ́gẹ́ bí a ti kọ sínú ìwé tí ó fi ránṣẹ́ sí wọn. Wọ́n ṣe nǹkan tí wọ́n gbélé wọn lọ́wọ́. Olúwa, taná gbéṣẹ́ ayé mi lé lọ́wọ́ tó lóun ó ṣe, tàbí taná gbéṣẹ́ ayé mi lé lọ́wọ́ tó ti ń ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìbínú lórí wọn, ẹ fi kú pín wọn níyà, ẹ fi àìsàn pín wọn níyà. Ẹ jẹ́ kí ìbínú Ọlọ́run wá sórí wọn lónìí. Bó ẹ ṣe bá wa dá májẹ̀mú pé ìbínú Ọlọ́run yìí ẹ jẹ́ kó wá sórí wọn lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ìbínú Ọlọ́run wá sórí wọn lónìí. Ẹ gbàdúrà mọ̀mọ́, ẹ gbàdúrà, ẹ ké pe Ọlọ́run pé Olúwa, mo fẹ́ kí ìbínú rẹ wá sórí wọn lónìí. Gbogbo àwọn tó gbé sí ayé mi lé lọ́wọ́ pé kí n mọ̀ ráre, gbogbo àwọn tó ní kí wọ́n fẹnu tì mí sínú ogun, gbogbo àwọn tó ní kí wọ́n fẹnu pa mí, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣèdájọ́ wọn lónìí. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ ké pe Ọlọ́run. Ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Màmá, ẹ gbàdúrà yìí, ẹ ké pe Ọlọ́run ọ̀gá ògo, ẹ ké pe atóbi jù. Wọ́n ṣe bí Jésíbẹ́lì ṣe rán wọn pé ẹ lọ jẹ́rìí pa, ẹ lọ jẹ́rìí pa, ẹ lọ parọ́ mọ́, ẹ lọ dìtẹ̀ mọ́, ẹ lọ ṣèké, ẹ sọ pé ó bú àwọn ọlọ́lá, ẹ ló bú Ọlọ́run, ẹ lọ sọ̀kò pa. Wọ́n ṣe bí Jésíbẹ́lì ṣe wí. Bàbá wo verse 12. Mo fẹ́ kí wọ́n náà tún yí padà kó sọ́dàdúrà. Wọ́n sì kéde ààwẹ̀, wọ́n sì fi Nábótì sí ipò ọlọ́lá láàrin àwọn ènìyàn. Kí ló fà á tí Jábésì náà fi accept nǹkan báyìí nígbà tó mọ̀ pé àti ọ̀dọ̀ Áábù ló ti wá, ẹni tó fẹ́ gba ogún ìní rẹ̀ tí ò gbà? Kí ló dé tí Nábótì ò fura tí ogun yìí fi jà? Nígbà tó rí i pé àti ọ̀dọ̀ Áábù tó lóun fẹ́ gba ìní mi tí mi ò fún ló ní kí wọ́n kéde ààwẹ̀, kí wọ́n fi mí sí ipò ọlọ́lá. Kí ló dé tí Nábótì ò yẹra fún wọn? Kí ló dé tí ò fura? Bọ̀dá, ìwọ náà ò fura. Àǹtí, ò fura. Màmá, ẹ fura. Láàárín àwọn ọ̀tá, ìwọ náà wá ń jó jàgínní yòdò. Láàárín àwọn ọ̀tá, wọ́n máa ṣọ ẹbí, ìwọ náà mú. Láàárín àwọn ọ̀tá, wọ́n ń jẹun, wọ́n ń gbé lẹ̀, ìwọ náà tọwọ́ bọ̀ oúnjẹ. Ò fura. Ó yẹ kí Nábótì náà fura ń bì pé Áábù tó ní kí n fò ní ilẹ̀ ní mi, tó wá ní wọ́n kéde ààwẹ̀ kí wọ́n lọ fi mí sí ipò ọlọ́lá láàrin àwọn ènìyàn. Ó yẹ kó fura. Ogun àìfura ló ja ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ò rógolo. Ó ló fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run sórí àìsàn. Ó ló fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run sọ ògo nù. Àìfura ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run fẹ́ wrong person tí ìlérí Ọlọ́run ò ṣe ṣe. Ọlọ́run lè ṣe àtúnṣe. Ìwọ tó wà lábẹ́ ohùn yìí, mo fẹ́ kó o pariwo pé Olúwa, gbogbo bíi tí ogun ti ń jà mí, Olúwa bẹ̀rẹ̀ sí jẹ́ kí n mọ̀ àṣírí ogun mi látòní lọ. Jẹ́ kí ìbínú rẹ ru sórí ogun mi. Bínú tiẹ̀ ṣe rí ni, inú Nábótì náà dá sí wọn ni. Ó ń bìlífù pé bó ti ṣe sọ fún Áábù pé èmi ò lè fún ọ ní ogún ìní bàbá mi, ó rò pé ó ti tán síbẹ̀. Nígbà tí wọn náà ti bínú sáwọn ọ̀tá rẹ̀, ìwà tó hù sí ọ nílé bàbá tó ti bínú, ìwọ ti rò pé ó ti tán síbẹ̀, ṣé bọ́mọ ìyá ọmọ bàbá ni yí. Ṣùgbọ́n àwọn kan ti bẹ àwọn ènìyàn búburú pé ẹ bá wa ṣèdájọ́ fún un. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ pé Jésù ní ìgbà mẹ́ta pé gbogbo àwọn tó ń yan ènìyàn búburú tì mí pé ẹ máa ṣèdájọ́ fún mi.
lójú oorun lójú ayé, ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣèdájọ́ tó le lórí wọn. Ẹ ṣèdájọ́ tó le lórí wọn. Ẹ gbọ́, ọkùnrin méjì sì dé, àwọn ẹni búburú. Ẹ rí i pé Bíbélì kò gbàgbé láti jẹ́ pé a mọ̀ pé ẹni búburú ni wọ́n. Àwọn ọkùnrin méjì sì dé, àwọn ènìyàn búburú, wọ́n sì jókòó níwájú rẹ̀. Ta ló ń bá ọ jẹ? Ta ló ń bá ọ mu? Ta ló lè kanlẹ̀ kó lé rẹ kókókókó tó gbọ́dọ̀ mọ̀ sí? Tó ń fogun jà ọ́, tó fẹ́ fi ọ̀rọ̀ ẹnu dì ọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbè mí níjà lónìí pẹ̀lú ọwọ́ agbára. Ẹ gbé ọmọ mi níjà pẹ̀lú ọwọ́ agbára. Ẹ gbé ọkọ mi níjà pẹ̀lú ọwọ́ agbára. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá Atóbijù sọ̀rọ̀. Ọkùnrin méjì sì dé, àwọn ẹni búburú, wọ́n jókòó ní iwájú rẹ̀. Àwọn ọkùnrin búburú jẹ́rìí pa á. Nígbà tí Nábótì náà ò fura, ẹ̀yin wo ni? Ẹ̀yin wo lẹ jókòó síwájú mi? Ẹ jọ̀ọ́ ẹ bá ń wá àyè fún wọn bò mí. Gbàdúrà pé Olúwa, gbogbo ẹnikẹ́ni tí mi ò lè sá fún tó wá fi rẹ̀ dógò tì mí, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń wá àyè fún wọn níbò mí. Ẹ bá ń wá àyè fún wọn níbò mí. Àwọn wo ni mi ò lè sá fún tó fogun ń jà mí tí wọ́n ń nẹ mí lára? Ogun ọ̀run o, lọ bá ń wá àyè fún wọn níbò mí. Bá mi mú wọn lọ ilẹ̀ tí wọ́n lọ tí wọ́n ò lè padà mọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi mú wọn rìnrìn àjò tí wọ́n lọ tí wọ́n ò ní dé mọ́. Gbogbo àwọn tá a yàn tì mí lójú oorun, àwọn tá a yàn tì mí lójú ayé, tó ní mi ò ní ráàánú gbà, tí wọ́n fẹ́ jẹ́rìí ikú pa mí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi rán wọn níṣẹ́. Ẹ pe Jésù ní ìgbà mẹ́ta, ẹ gbàdúrà. Ìbáà jẹ́ oṣó ni, ìbáà jẹ́ ajẹ́ ni, a kàn gbọ́ pé èèyàn búburú ni wọ́n. Bóòlò irú èèyàn búburú wo ni wọ́n? Ṣé ayákìlà ni wọ́n? Ṣámrọ̀bà ni wọ́n? Irú èèyàn búburú wo ni wọ́n jẹ́? Ṣé oṣó ni wọ́n àbí àjẹ́? Bóyá ọ̀rẹ́ tiẹ̀ ni wọ́n jẹ́, bóyá ojúlùmọ̀ Nábótì ni wọ́n jẹ́, àmọ́. Ṣùgbọ́n àwọn ẹni búburú ló mọ ẹni búburú. Ènìyàn búburú ló máa ń rán èèyàn búburú níṣẹ́ sínú ayé ènìyàn. Wọ́n ní kó o gbàdúrà pé Olúwa, ẹni tó mọ̀ pé ènìyàn búburú ni tẹ́mi wò bí ènìyàn rere, tó lóun fẹ́ jẹ́rìí ikú pa mí, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi rán níṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi rán níṣẹ́. Bóyá lẹ́nu iṣẹ́ mi ni, bóyá nídìí iṣẹ́ ìránṣẹ́ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi rán níṣẹ́. Ẹ gbàdúrà o, lórí ọmọ mi, lórí ọkọ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mi rán níṣẹ́. Ta lẹni ẹni náà tá a yàn tì mí? Wọ́n ní àwọn ènìyàn búburú sì jẹ́rìí pa Nábótì. Àní sí Nábótì wọ́n jẹ́rìí pa. Àní sí Nábótì níwájú àwọn ènìyàn wípé Nábótì bu Ọlọ́run àti ọba. Nígbà náà ni wọ́n mú jáde kúrò nínú ìlú, wọ́n sì sọ ní òkúta, ó sì kú. Kábíyèsí Olódùmarè. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí bọ́ Ọlọ́run sọ̀rọ̀ mọ̀mọ́. Bọ̀dá ológo, bọ̀dá èmi àti ẹni ó jẹ́ àgbàdúrà. Ó dàbí pé àwọn bàbá àti mọ̀mọ́ tó wà ń bí, àwọn gbàdúrà yìí. Bọ̀dá èmi àti ẹni ó jẹ́ àgbàdúrà yìí. Ó rí pé nínú gbogbo ìrìn àjò Nábótì a sọ̀rọ̀ nípa ìyàwó, a sọ̀rọ̀ nípa ọmọ. À ń sọ̀rọ̀ nípa Nábótì nìkan. Nítorí pé wọ́n mọ̀ pé Nábótì ló lè gbé ògo ìdílé yìí ga. Bọ̀dá bọ́ ṣe mọ̀ pé èmi àti ẹ náà la lè gbé ògo ìdílé yìí ga. Bọ̀dá ìwọ àǹtí tó bá fura pé ìwọ náà lè gbógo ìdílé yín ga. Màmá tó bá fura pé ọmọ rẹ lè gbógo ìdílé rẹ ga. Mo fẹ́ kó o pe Jésù ní ìgbà mẹ́ta, pe iná Ọlọ́run ní ìgbà mẹ́ta, bẹ̀rẹ̀ sí ṣèdájọ́ gbogbo wọn. Gbogbo àwọn tó láwọ̀ pinnu láti sọ mí lókò pa, gbogbo àwọn tó pinnu láti jẹ́rìí èké pa mí, ẹ̀yin ogun ọ̀run ẹ máa sọ wọ́n lókúta, òkúta ìfojúrí ẹ máa sọ́lù wọ́n. Nílé bàbá nílé ìyá mi ẹ máa sọ́lù wọ́n. Òkúta ìfojúrí nílé ọkọ mi ẹ máa sọ́lù wọ́n. Ẹ gbàdúrà. Lord, ẹ gbàdúrà. Gbogbo àwọn tó jẹ́rìí, wọ́n jẹ́rìí gbé Nábótì. Ó bú àwọn ọlọ́lá, ó bú ọba, ó bú Ọlọ́run. Wọ́n wá ní ẹ lọ sọ́ lókúta pa. Ó sì sọ́ lókúta yìí, ó sì kú. Nígbà náà ni verse 14, nígbà náà ni àwọn ìránṣẹ́ Jésíbẹ́lì wípé a sọ Nábótì lókúta
ó sì kú. Wọ́n wá padà wá jábọ̀ pé a ti sọ Nábótì lókùúta o. Ó ẹ̀yin ogun ọ̀run, ta la yàn tì mí? Olúwa, mo fẹ́ kẹ́ ẹ rọ̀jò ikú lé wọn lórí lónìí. Ta ló fẹ́ lọ fún alágbára ilé bàbá mi lábọ̀ pé a ti rí mú? Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi iná tú wọn ká, ẹ fi ikú tú wọn ká ní orúkọ Jésù. Ẹ máa gba ìdájọ́ Ọlọ́run lónìí. Alágbára ilé bàbá mi ti ilé ìyá mi, alágbára tó ń bá mi jà nínú ẹ̀mí nínú ara, ó yẹ ẹ máa gba ìdájọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ máa gba ìdájọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ máa gba ìdájọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ẹ gbàdúrà o. Ọ̀dájú ni wọ́n o. Ìyẹn tí wọ́n mọ̀ pé Nábótì ò ṣe, ẹ̀ṣẹ̀ tán mọ̀ pé ò ṣẹ̀ bọ̀dá, ṣùgbọ́n nítorí aṣọ ògo tán rí lọ́rùn rẹ̀, ìwà tán mọ̀ pé ò hù, ṣùgbọ́n nítorí aṣọ ògo tán rí lọ́rùn rẹ̀ wọ́n jẹ́rìí èké pọ̀. Ò wá bè mí nítorí mo máa ń jagun láyé yìí o. Ibi iṣẹ́ tí mo ti ń gbádùn, tí mo ṣe bó ṣe wù mí, tí ò sí wàhálà, mo sì fọwọ́ ara mi fa gọ̀gọ̀. Ó sì jọ èmi náà máa ṣiṣẹ́ níbi iṣẹ́ rẹ̀. Ó sì mú mi lọ bí tó ti ń ṣiṣẹ́. Èmi sì rò pé bákan náà ni gbogbo wa ṣe rí. Bí Nábótì náà ṣe rò pé Ábù àwọn ti sọ̀rọ̀, àwọn ti gbàgbé ẹ̀, ọ̀rọ̀ ti kọjá lọ, kò sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ lèmi náà ṣe rò, bóyá máa bọ̀ wá máa ṣiṣẹ́. Wọ́n ṣiṣẹ́ tàì ṣiṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí pé pàdé lé mi lórí. Ó lè débi pé ẹni tí ìṣaráàlú mi pè mí pé tí iṣẹ́ bí ara bí iṣẹ́ mi, ó kàn gbọ́rú mọ̀ níta pé wá ọ̀gbẹ́ni, ṣé wọ́n so ibi rẹ mọ́ bí iṣẹ́ yìí ni? Ó sì fi bẹ́ẹ̀ lẹ̀ kó wá bò mí. Ìyàwó mi náà ni fi bẹ́ẹ̀ lẹ̀ wá bò mí. Mo ní èmi àwọn ni wọ́n kúrò ń bè fún mi. Mọ̀ wo bí Ọlọ́run ó ṣe tú wọn ká. Wọ́n sì pété pèrò bíi ti Nábótì lórí mi lórí rẹ̀. Wọ́n pété pèrò. Ọjọ́ yìí wọ́n sì pè mí pé wá, we have a meeting with you. Can you come to the head office on Monday? Olúwa, látọjọ́ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọn pè mí bẹ́ẹ̀ rí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sì fún mi lẹ́tà. Wọ́n ní ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Mo lé mi. Béèrè fún ẹ̀mí mọ́ kó tọ́ ọ sọ́nà. Ẹ̀mí náà sì tọ̀ mí wá pé ẹ jọ̀ọ́, can I see the incident report? Can you turn the computer, let me read it by myself? Mo wá kà mọ́ ní rárá o, bó ṣe rí kọ́ yìí o, bó ṣe rí. Wọ́n ní bring that letter. Wọ́n sì gba lẹ́tà náà padà. Wá padà sórí orúnkún mi. Olúwa, mo fẹ́ kí wọ́n náà padà sórí orúnkún rẹ láàárọ̀ ibi. Olúwa, níbo náà ti jẹ́rìí tán fẹ́ fẹ̀rí pa mí? Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣèdájọ́ ikú lé wọn lórí, ẹ fi iná tú wọn ká. Ọba àwọn ọba kó jọ̀sẹ̀ méjì lọ, wọ́n ní we want to change our roster. Ibi wàhálà ti dére. Wọ́n sì change gbogbo roster pátá, wọn fọwọ́ kan tèmi. Ẹni tó jọ̀gá pátápátá wọ́n gbé padà wálẹ̀. Wọ́n gbé padà wálẹ̀ lásán, wọ́n mú kúrò ní permanent staff, wọ́n sọ di casual. Ó bínú, ó resign. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde ìbínú nítorí mi. Ẹ dìde ìbínú nítorí mi. Nítorí ọkọ mi, nítorí ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìbínú. Ẹni tó ti ń ṣiṣẹ́, àtìyàwó àtọkọ ń ṣiṣẹ́, wọ́n ní ọkọ ò lè ṣiṣẹ́ níbi tí ìyàwó ẹ̀ ti ń ṣiṣẹ́, wọ́n dọkọ̀ dúró. Olúwa, Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń rí iṣẹ́ agbára rẹ. Ọlọ́run àkàndé lẹ́dẹ, èmi máa ń rí iṣẹ́ agbára rẹ. Wọ́n tú wọn ká. Ibẹ̀ ni mo sì wà dòní. Mo ń sọ bí agbára Ọlọ́run ṣe tó. Ta ló lè dìtẹ̀ mọ́ ọ? Ta ló lè gbógun tì ọ́? tọ́lọ́run ò ní tú wọn ká. Tó o bá ti lè ké pè é
Nábótì ò fura, kò ké pe Ọlọ́run ni. Ẹ rí i pé nínú ìrìn àjò yìí àríbi tí wọ́n ti sọ̀rọ̀ pé Nábótì ké pe Ọlọ́run pé ààbò tó lòun fẹ́ gba ìní mi tí ò rí gbà yìí ṣé kò ní mọ̀ ní mi lára báyìí, Olúwa gbìjà mi jà, kò sí bẹ́ẹ̀. Nábótì wọ́n tó pé mọ̀ bọ̀ nípò ọlọ́lá, òun náà tún lọ. Wọ́n gbé sípò àga yẹpẹrẹ, òun náà lọ jókòó sórí àga yẹpẹrẹ. Mọ́mí bá dádì bọ̀dá àǹtí, ìwọ náà rí àga yẹpẹrẹ wo náà gbé ọ sí tó jókòó tí wọ́n sì jẹ́ paramọ́lẹ̀ àti kìnnìún àti àkekèé, wọ́n rọ̀gbà yí ọ ká, bó o ní ó ṣe jábọ́ lórí àga yìí kí wọ́n ṣá ọ jẹ. Gbádùn kó o ké pe Ọlọ́run. Òun bá tún jó gegele, Ọlọ́run ò ní jẹ́ kí inú rí ó pa mí. Wọ́n máa ní mo burú, ṣùgbọ́n tó bá fura sẹ́ni tó burú, ó mọ̀ pé ẹni tó burú yìí lè yàn rere. Ẹni tó rò pé ó burú tí máa ń sòótọ́ fún ọ yìí, tó rò pé ènìyàn búburú ni, òun gan lè nìyàn rere. Ènìyàn rínú rere ló ṣe mí. Bó bá rọmọ yìí gbà, ó rọ lórí nǹkan níbẹ̀, ó yá máa bọ̀. Bó o bá fi iṣẹ́ tó ń ṣe yìí lẹ̀ kó o darapọ̀ mọ́ mi, mi ì lè rí ìgbà. Kò burú, màá resign. Mo sì fi resign lọ́wọ́ ara mi, mo sì darapọ̀ mọ́. Èmi rò pé ènìyàn ni. Yẹ́nì pé ìrìn àjò ìjọ ti Nábótì, mo resign níbi iṣẹ́ tó yẹ pé wọ́n pọ́n mi lé bí ọ̀gá ni, kò sí tí mo náwó sí tí wọ́n fún mi. Báwo ni wọ́n fẹ́ ṣe jí roster, wọ́n kọ́kọ́ pè mí yẹ́ lẹ́yìn pé Rẹ̀mí ṣé kí ní ìṣó tẹ Ọlọ́run, ṣé roster ìṣó tẹ Ọlọ́run, tí bá lélẹ̀ mi ò wà fẹ́lẹ́bù wọn ó change ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá ní tiẹ̀ wà fẹ́lẹ́bù wọn ó ní kó fi shift náà lẹ̀ kó mọ́ gbà mọ́. Mo sì resign. Wọ́n tún send email sí mi pé why are you resign? Nígbà tá a wà nínú ìṣòro dúró tì wá, kí ló dé? Mo ní no, I just want to move forward. Nítorí pé mo gbọ́kànlé, mo rò pé èèyàn ni. Mo rò pé èèyàn ni. Mo rò pé ọ̀rẹ́, ẹ̀ẹ́dá àjọ wá láti ìlú kan náà. Mo sì resign. Àṣé ète ni bíi ti Nábótì. Rẹ̀mí, ìwọ ló ṣe báyìí, ìwọ lá ṣe báyìí. Ó sì bẹ̀rẹ̀ sí lo ète. Ọlọ́run bàbá lọ́lá. Ó wá lè tẹ̀ èyí títí, mo ń ṣí wa létí màmá pé ó ṣe lè gbàdúrà lórí ọmọ yìí. Ogun tí ń jẹ ọmọ yìí tó mọ̀, ogun tí ń jẹ ọkọ rẹ tó mọ̀. Mo ń ṣí ọ létí. Ibi tí Nábótì ti ṣe mistake, ibi tèmi ò ṣe mistake lèmi fi ti Nábótì àti tèmi ń ṣàkàwé fún ọ. Ó wá pète pé òkè, ẹ jẹ́ á yan àwọn ènìyàn tí ibi iṣẹ́ bí n bá receive call, wọ́n receive call, wọ́n record call tí mò ń bá yàn sọ, wọ́n send ẹ̀ sí. Tí n bá jókòó, wọ́n ya fọ́tò mi. Bí n bá ń ṣiṣẹ́, wọ́n ya fọ́tò mi, wọ́n send ẹ̀ sí. Wọ́n wá ṣe, wọ́n rí mi mú. Ó wá ní mò ń bá pẹ́rẹ́ǹtì ọmọ, mò ń bá pé àwọn kílẹ̀ǹtì, mò ń bá wọn sọ̀rọ̀ lẹ́yìn kọ́ńpìnì. Kílẹ̀ǹtì tẹ́mi jẹ́ pé èmi ni mo jẹ́ kó o mọ̀ wọ́n, èmi ni mo ṣàtọ̀nà ẹ̀ fún ọ. Ẹ wo bí tí ènìyàn burú. Ó wájú Ọlọ́run àti ènìyàn kò fún mi ní one penny pé kílẹ̀ǹtì yóò já ṣe agreement o, iye báyìí la máa fún ọ o, iye báyìí ló gbà o. Kò ṣe o, kò sí láàrin wa o. Mò ń jẹ́ kó yọ bí ènìyàn ṣe burú jù ní ayé. Kò sí agreement kankan pé mo fún ẹ ní special money. Ibi tí mo ti ṣiṣẹ́, bóyá wọ́n fún ọ ní $100, òun fún mi ní $40, mo sì tún accept, mo tún resign. Ṣé ẹ ti rí irú ìfẹ́ bẹ́ẹ̀ rí? Ó wá ní because ó ń bá àwọn client sọ̀rọ̀ lẹ́yìn, ó sì lòdì sí òfin ilé iṣẹ́ yìí. James, today we terminate your appointment. Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ. Mo sì gbà pẹ̀lú ayọ̀, mo wá bú sẹ́rìn. Kò mọ̀ pé ẹ̀rín mi lọ́jọ́ náà ẹkún ni fóun. Ó ní you are laughing. Mo ní yes, I'm laughing. Nítorí pé kò mọ̀ pé èmi ń láwọn olùgbèjà kan. Jésù ló lórí ogun ọ̀run, ó ń bẹ lẹ́yìn mi. Ẹni bá fọwọ́ padà ogun á bógun lọ. Mo wá jáde kúrò lọ́dọ̀ ẹ̀. Olúwa, kí ni kí n ṣe? Inú kan bí mi pé Olúwa, kí ni mo ṣe fúnra mi?
ìyàwó mi mọ̀ ó ní jọ torí Ọlọ́run má ṣe nǹkan kan jẹ́ kí Ọlọ́run ṣèdájọ́. Mo ní kò burú, mo ti gbọ́. Mo sì ń gbàdúrà, Ọlọ́run ní béèrè tó o fẹ́ lórí ọmọkùnrin yìí tó ṣe báyìí fún ọ. Olúwa, ó wáyé pé ìwọ ló béèrè tó o sì pè mí. Gbogbo ń tó rí lára mi bá ń gbà kúrò lọ́wọ́ ẹ̀. Kábíyèsí Olódùmarè. Ó rí fìrífìrí. Olúwa, ìwọ ti fura báyìí. Ṣé o rí pé àìfura ló pa Nábótì? Àìfura ló pa Nábótì. Nígbà náà ni wọ́n ránṣẹ́ sí Jésíbẹ́lì wípé a sọ Nábótì ní òkúta ó sì kú. A sọ Nábótì, a sọ ní òkúta, Nábótì sì kú. Ó kú. Ó sì ṣe nígbà tí Jésíbẹ́lì gbọ́ pé a sọ Nábótì ní òkúta ó sì kú. Jésíbẹ́lì sọ fún àwọn Ábù pé dìde kí o sì jogún ọgbà àjàrà Nábótì ará Jésírẹ́lì tó kọ̀ láti fi fún ọ. Nítorí Nábótì kò sí ní ayé ṣùgbọ́n ó kú. Ṣé gbọ́? Nábótì ò sí ní ayé mọ́ ṣùgbọ́n ó kú. Kò sí, ó kú. Dìde kó o gba ọgbà àjàrà yìí. Ṣùgbọ́n ìbínú Ọlọ́run wá sórí Jésíbẹ́lì. Ìbínú Ọlọ́run wá sí orí rẹ̀. Ìwọ náà mo fẹ́ kó o béèrè fún ìbínú Ọlọ́run lórí ogun rẹ̀. Mo fẹ́ kó o béèrè fún ìbínú Ọlọ́run lórí ogun rẹ̀. Ìwọ náà tó bá mọ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, mo fẹ́ kó o ké pè lónìí pé Olúwa, jẹ́ kí ìbínú rẹ̀ wá sórí ogun ayé mi. Ogun tó lé mi títí tí ò padà, jẹ́ kí ìbínú rẹ̀ wá sórí wọn. Ó bá Ọlọ́run sọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ verse 16, ó sì ṣe nígbà tí Ábù gbọ́ pé Nábótì kú. Tó kú, Ábù dìde láti sọ̀kalẹ̀ lọ sí ọgbà àjàrà Nábótì ará Jésírẹ́lì láti jogún rẹ̀. Ṣé gbọ́? Ó dìde, ó lọ sí ọgbà àjàrà yìí láti jogún ogún tí ò tọ́ sí, ogún tí kì í ṣe tiẹ̀, ogún tó fi ọ̀nà èrú gbà. Ó dìde láti jogún. Ìtọ́mọkùnrin náà fẹ́ ṣe ni pé bí n bá lè dá James dúró, tí mo bá lé James dànù, mo ti jogún ọmọ yìí pátápátá. Kò sí mọ̀ pé Ọlọ́run bàbá lọ́lá, èmi máa ń rí iṣẹ́ agbára rẹ. Ọlọ́run oyè lámì, èmi máa ń rí iṣẹ́ agbára rẹ. Ọlọ́run Àìsáyà 45, èmi máa ń rí iṣẹ́ agbára rẹ. Ó sì bẹ̀rẹ̀ sí í parun fúnra ẹ̀. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Elijah ará Tíṣíbì wá wípé dìde sọ̀kalẹ̀ lọ pàdé Ábù ọba Ísírẹ́lì. Ọba Ísírẹ́lì tí ó wà ní Samaria wò ó wà ní ọgbà àjàrà Nábótì níbi tí ó ti sọ̀kalẹ̀ láti jogún rẹ̀. Ẹ rí pé ẹ̀mí Ọlọ́run ó dìde ó fẹ́ gbé Nábótì níjà. Ṣùgbọ́n ṣé Nábótì yìí ṣó lè padà wá sáyé mọ́? Ẹni tá a ti sọ lókúta, ǹjẹ́ ó lè padà mọ́ wá sáyé mọ́ mọ̀mọ́? Ẹni tá a ti ní kó kú, tá a ti pàdánù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló wà lórí àárẹ̀ lónìí tí ò rógolò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run la dè mọ́lẹ̀ tí Ọlọ́run fẹ́ tú sílẹ̀. Ṣùgbọ́n o, sọ fún Olúwa pé Olúwa, rán olùgbèjà sínú ayé mi lónìí. Rán olùgbèjà sínú ayé mi lónìí. Rán ẹni tí yóò sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ọ̀tá mi, rán sí mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ rán sí mi, ẹ rán sí mi, ẹ gbàdúrà. Ẹ gbàdúrà.
Ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá ọba àwọn ọba sọ̀rọ̀. Ẹ gbàdúrà, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Bàbá, ẹ ké pe Ọlọ́run ọ̀gá ògo. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ tí ọba àwọn ọba sọ sínú ayé Ábù. Dìde, ó ní verse 19, ìwọ sì wí fún pé báyìí ni Olúwa wí, ìwọ ti pa ó, ìwọ sì jogún pẹ̀lú. Ìwọ sì wí fún pé báyìí ni Olúwa wí pé níbi tí ajá ti lá ẹ̀jẹ̀ Nábótì ni àwọn ajá yóò ti lá ẹ̀jẹ̀ rẹ àti tìrẹ, àní tìrẹ. Ibi tí ajá ti lá ẹ̀jẹ̀ Nábótì, èmi ò fẹ́ kí ajá ó lá ẹ̀jẹ̀ tèmi mọ̀mọ́. Èmi fẹ́ kí ọba àwọn ọba dìde ìgbènijà. Ọ̀tá ò gbọ́dọ̀ rí mi mú bá ṣe rí Nábótì mú. Wọn ò gbọ́dọ̀ rí ọkọ mi mú, wọn ò gbọ́dọ̀ rí ọmọ mi mú. Ọlọ́run bá wò mí níran. Má jẹ́ kó gó borí mi kó tó gbèjà mi jà. Ẹ gbàdúrà, ẹ pé Jésù ní ìgbà 3. Ábù sì wí fún Èlíjà pé ìwọ rí mi, ìwọ ọ̀tá mi. Ó sì dáhùn wípé èmi rí ọ nítorí ìwọ ta ara rẹ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa. Ó ta ara rẹ láti ṣiṣẹ́ búburú níwájú Olúwa. Ẹ̀yin ogun ọ̀run o, látòní lọ àṣírí àwọn ọ̀tá mi ò gbọ́dọ̀ bò mọ́ níwájú Olúwa. Àṣírí àwọn ọ̀tá ìdílé bàbá mi, ọ̀tá ìdílé ìyá mi ò gbọ́dọ̀ bò mọ́ níwájú Olúwa. Ní orúkọ Jésù, àṣírí ogun ibi iṣẹ́ mi ò gbọ́dọ̀ bò mọ́ níwájú Olúwa. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbàdúrà o, ẹ gbàdúrà o. Kíyèsí, èmi ó mú ibi wá sí orí rẹ, èmi ó sì mú ìran rẹ kúrò. Èmi ó sì ké kúrò lọ́dọ̀ Ábù gbogbo ọmọdé ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ àti òmìnira ní Ísírẹ́lì. Èmi ó sì ṣe ilẹ̀ rẹ bí ilẹ̀ Jeroboamu ọmọ Níbátì àti bí ilẹ̀ Bẹ́sà ọmọ Ájà, nítorí ìmúnibínú tí ìwọ ti mú mi bínú, tí ìwọ sì mú kí Ísírẹ́lì kí ó dẹ́ṣẹ̀. Ìtò mú kí àwọn Ísírẹ́lì dẹ́ṣẹ̀. Ẹ wo tí Ọlọ́run tó pinnu lórí Ábù. Àti ní ti Jésíbẹ́lì pẹ̀lú, Olúwa sọ wípé àwọn ajá yóò jẹ Jésíbẹ́lì nínú yàrá Jésírẹ́lì. Ó ní àwọn ajá yóò jẹ. Olúwa, èmi ò fẹ́ kó o jẹ́ kí ẹ̀jẹ̀ mi kanlẹ̀, kí ajá tó bẹ̀rẹ̀ sí jẹran àwọn ọ̀tá mi. Ẹ lanu, ẹ sọ̀rọ̀. Ìwọ ò gbọ́dọ̀ dòkú kí Ọlọ́run tó gbèjà rẹ jà. Bọ̀dá, inú ayé yìí Ọlọ́run gbọ́dọ̀ ti gbèjà rẹ jà. Pariwo pé Olúwa dìde kó o tú àwọn ọ̀tá mi ká. Olúwa dìde kí ìbínú rẹ wá sórí wọn. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àṣẹ ni àṣẹ jáde lẹ́nu rẹ. Lánú rẹ kó o gbàdúrà yìí. Ọlọ́run àṣẹ ti wà pẹ̀lú rẹ. Gbàdúrà yìí kí Olúwa, èmi fẹ́ ìdájọ́ lórí àwọn ọ̀tá mi. Ogun tí mò ń jà ti tó gẹ́. Ìpọ́njú yìí ti tó gẹ́. Ìyà yìí ti tó gẹ́. Olúwa, mo fẹ́ rí ìdájọ́ rẹ lórí àwọn ọ̀tá mi. Mo fẹ́ rí ìdájọ́ rẹ lórí ogun ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ó yá, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Àwọn ọ̀tá tó ń tafà tọ̀sán tòru, Olúwa, mo fẹ́ rí ìdájọ́ rẹ lórí wọn. Mo fẹ́ rí ìbínú rẹ lórí wọn. Dìde kó o tú wọn ká. Dìde kó o tú wọn ká. Dìde kó o tú wọn ká. Ẹ̀mí máa tú ìgbìmọ̀ wọn ká lórí mi. Lórí ayé ọmọ mi, máa tú ìgbìmọ̀ wọn ká. Olódùmarè ṣàánú fún mi. Ó ní ajá yóò jẹ Jésíbẹ́lì nínú yàrá Jésírẹ́lì. Ajá yóò jẹ
Olúwa gbèjà mi jà. Olúwa gbèjà mi jà. Jẹ́ kí ọ̀tá mi ráre. Àbẹ́ ẹ̀ mọ̀ pé Jésíbẹ́lì yóò ráre ni. Kájà ó tó máa jẹ ẹran ara rẹ̀ yóò ráre. Jẹ́ kí ọ̀tá mi ráre. Àwọn tó lówó pa mí tògótògó. Àwọn tó ní mi ò ní rògòlò. Olúwa jẹ́ wọn ó ráre. Jẹ́ wọn ó bẹ̀rẹ̀ sí ráre. Ogun ọ̀run jẹ́ wọn ó bẹ̀rẹ̀ sí ráre. Àwọn tó lọ́mọ mi ò ní rògòlò. Àwọn tó lọ́kọ mi ò ní rògòlò. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde ẹ gbè mí níjà. Ọlọ́run Àìsáyà 45 dìde kó gbè mí níjà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Màmá, àkókò rèé láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní o béèrè fún ìbínú Ọlọ́run lórí ogun rẹ. Ogun tó jà nílé ọkọ títí. Ṣé o mọ táwọn orogún ṣe fún ọ? O mọ tí wọ́n ti ṣe inú ayé àwọn ọmọ yìí. Ké pe Ọlọ́run láàárọ̀ pé Olúwa gbèjà àwọn ọmọ mi jà. Má jẹ́ kó gbìn borí wọn. Gbàdúrà gbogbo ìwọ tó wá láti ilé olórogún. Gbàdúrà ìwọ làdúrà yìí tọ́ sí. Ibù ìwọ tó wá láti ilé olórogún. Gbàdúrà yìí o. Ogun ẹ tí ò wá láti ilé olórogún gan ju ogun ilé olórogún lọ. Olúwa gbà mí Olúwa. Gbà mí Olúwa. Jésù gbà mí nínú ètè ọ̀tá. Gbà mí lọ́wọ́ ètekéte ọ̀tá. Olúwa gbà mí. Gbèjà mi jà. Olúwa dìde. Képe Ọlọ́run ọba àwọn ọba mọ̀mọ́. Képe Ọlọ́run ọba àwọn ọba. Képe atóbijù. Képe Ọlọ́run ọ̀gá ògo. Níbi tó wà má pa ẹnu rẹ mọ́ lákòókò yó. Gbà mí Olúwa. Gbogbo iṣẹ́ tá a ṣe sínú ìjàpá. Gbogbo iṣẹ́ tá a ṣe sínú ìjàpá tá a gbé sọ sínú omi. Pé Jésù ní ìgbà mẹ́ta. Ìjẹ́ ìwọ wò ó kí n parí ẹ̀ fún ọ bí ọba àwọn ọba ṣe fi hàn mí. Ìjẹ́ ìwọ rí ẹ̀yìn ìjàpá kan kó smooth rí. Gbàgùn báyìí lẹ́yìn ìjàpá. Òun ló jẹ́ pé tó o bá rí nǹkan tó ara tù ọ́ lónìí, ara ó ní ọ́ lọ́la, ara ó tù ọ́ lọ́túnla. Gbogbo ẹ̀ gbàgùn ni gbogbo ẹ̀ rí. Nígbà tó bá ti ń yọ̀ pé Olúwa mo dúpẹ́, wọ́n tún da gbogbo nǹkan rú. Pariwo pé Olúwa o. Iṣẹ́ burúkú tá a fi jàpá ṣe nínú ayé ọmọ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ máa fi iná pín níyà lónìí. Ẹ máa fi iná túká. Ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí. Ó lánà rẹ sọ̀rọ̀. Ìwọ náà nípìn nínú ìtúsílẹ̀ yìí. Ààbò ọ̀run fi mú mi, ó fi hàn mí. A ṣiṣẹ́ sínú ìjàpá. A sì gbé sọ sínú omi. Ẹ̀yin ni Olúwa ọba wa. Ó rí pé ẹ̀yìn ìjàpá gbàgùn ni. Ọ̀rọ̀ òdì tá a fi ìjàpá sọ sínú ayé mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ tú mi sílẹ̀. Ẹyẹráyé o, ẹ tú mi sílẹ̀. Gbàdúrà o. Láì jẹ́ kó ń sí ìjàpá, ó sì máa rí ìjàpá lójú oorun. Ọlọ́run ń sọ àpẹẹrẹ pé ibi tí ogun rẹ ti wá rèé. O sì wà lábẹ́ ohùn yìí. Pariwo pé Olúwa o, tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbèjà mi jà lónìí. Olúwa, ẹ̀yin ni Olúwa ọba wa. Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta. Ayérayé o, ẹ tú mi sílẹ̀. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ tú mi sílẹ̀. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ẹ tú mi sílẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára, ẹ tú mi sílẹ̀. Ẹ gbàdúrà. Ẹ pariwo pé Olúwa o, gbogbo ètè ọ̀tá lórí mi máa sọdá sàn.
gbàdúrà yìí o ìwọ tó rí pé lójú oorun o wà lábẹ́ ohùn yìí eyín rẹ yọ o wá wá eyín o wá lójú oorun títí o ò sì rí mo fẹ́ kó o pariwo Jésù iná ọmọ ò gbọ́dọ̀ jó mi o. Ó wá eyín yìí títí tó fi tají òòrí. Pariwo Jésù Ọlọ́run Àìsàn 45 iná ọmọ ò gbọ́dọ̀ jó mi o. Ó wà lábẹ́ ohùn yìí. Ó sì láàlá pé orí pé ó rìnrìn àjò ò dágbére fún yàn. Ó wá sọ pé mo dẹ̀ rìnrìn àjò yìí mi ò dágbére fẹ́ni kankan tí mo fi ń lọ. Pariwo pé Olúwa ikú òjijì ò gbọ́dọ̀ tọ́ sí mi lọ́dún yìí. Olúwa mi ò gbọ́dọ̀ bá wọn kúkú òjijì. Gbàdúrà yìí o. Olúwa o mi ò gbọ́dọ̀ bá wọn kúkú òjijì o. Àìsàn ò gbọ́dọ̀ borí mi. Ó bá Ọlọ́run sọ̀rọ̀. Ó bá ọba àwọn ọba sọ̀rọ̀. Ikú òjijì ò gbọ́dọ̀ jẹ́ tèmi Olúwa. Ẹ̀mí mi gbọ́dọ̀ gùn. Alágbára tó lé mi títí tí wọ́n rí mi mú. Alágbára tí òrókò mi fọwọ́ kàn. Tó ló fẹ́ fi kú pa mí bíi ti Nábótì. Ẹ yóò gbọ́ ọ̀run o, ẹ jẹ́ wo bẹ̀ sí kúkú òjijì. Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbàdúrà pé gbogbo tí ọ̀tá sọ darọ nínú ayé mi. Mi ò mọ̀wọ́ tó wà lábẹ́ ohùn yìí. Ó rí pé tó o bá gbé nǹkan báyìí yóò sì dàbí ẹni pé kò sí egungun nínú ọwọ́ rẹ mọ́. Gbogbo nǹkan yẹn sì máa ń jábọ́ lọ́wọ́ rẹ. Ó pariwo pé Olúwa o rà mí padà lónìí. Ire ò gbọ́dọ̀ bọ́mọ́ mi lọ́wọ́ mọ́ látòní lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé kò sí agbára kò sí ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ. Ó ní ò jẹ́ kó o ní agbára láti gbé nǹkan yìí dání. Kò sí agbára Ọlọ́run nínú ayé rẹ. Pariwo pé Olúwa o fún mi ní agbára. Fún mi ní agbára. Ẹ̀mí mímọ́ fún mi ní agbára. Alágbára. Ẹ gbàdúrà. Àlá tó tẹ́rìbù tó láì. Mo fẹ́ kó o pe iná Ọlọ́run ní ìgbà 3. Àlá yìí ò gbọ́dọ̀ ṣẹ Olúwa. Ẹ yóò gún ọ̀run o. Àlá yìí ò gbọ́dọ̀ ṣẹ o. Mi ò gbọ́dọ̀ sọ ọmọ nù. Mi ò gbọ́dọ̀ sọ ọkọ nù. Mi ò gbọ́dọ̀ sọ aya nù. Ẹ yóò gún ọ̀run o. Ẹ gbà mí. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àkókò ìtúsílẹ̀ rẹ̀ o gbàdúrà bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára bẹ́ẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Máa wo bí Ọlọ́run ṣe yí ayé àwọn ènìyàn padà. Ẹ̀jẹ̀ kan wà tí ọba àwọn ọba yí padà lọ́wọ́lọ́wọ́ báyìí. Pariwo pé Olúwa parí iṣẹ́ tó bẹ̀rẹ̀ nínú ayé mi. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ nínú ayé ọmọ mi Olúwa parí ẹ̀. Iṣẹ́ tó bẹ̀rẹ̀ nínú ayé mi Olúwa parí ẹ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
kó o gbàdúrà yìí ké pe Jésù ní ìgbà mẹ́ta. Wo ẹnìkan wà lábẹ́ ohùn yìí. Ṣé ẹ mọ àwọn ẹran tí wọ́n máa ń sìn nínú ilé? Wọ́n sì ń fún ẹran yìí lóúnjẹ. Wọ́n nígbà tí wọ́n bá pé oṣù mẹ́ta gẹ́rẹ́gẹ́ tí wọ́n ń fún ẹran yìí lóúnjẹ ni wọ́n pa á. Ó Olúwa o, gbogbo èdìdí òkùnkùn lórí ayé mi tí wọ́n ń fún ẹran lóúnjẹ pé lẹ́yìn ọjọ́ kẹta làwọn ó pa á. Ẹni tó sì fẹ́ pa ẹran yìí nítorí ẹ̀ yóò fi ayé sílẹ̀. Ṣùgbọ́n nítorí pé o wà lábẹ́ ohùn yìí lónìí, mo pe Ọlọ́run Ìgbàṣà 45, Ọlọ́run Oyèlámì, Ọlọ́run Àkàndé lẹ́dẹ, ọba tó pọ̀ nípa àti agbára. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo àwọn tó di ẹrù ogun yìí kó tó pé oṣù mẹ́ta, lórúkọ Jésù, idẹ mímọ́ kó kọlù wọ́n, iná kó tú wọn ká. Ìtorí ẹ̀ ló ṣe máa ń láàlá tó máa ń rí ẹran yìí. O mọ̀dí tí ẹran yìí bó ṣe jẹ́. Wọ́n lo ẹran yìí lójú àlá láti gba parí iṣẹ́ tí wọ́n ń ṣe. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, o ò tún rí ẹran yìí mọ́. Májẹ̀mú òkùnkùn dasán lórí ayé rẹ. Májẹ̀mú òkùnkùn dasán lórí ayé ọmọ rẹ. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Àdàbí tí bá mú agbára oṣó mọ́ o. Àdàbí tí bá mú ti àjẹ́. Àdàbí tí bá ṣe nítorí owó àbí ọrọ̀. Ìwọ tó bá yẹ pé ìwọ ló wò mí tó pè mí pé a ti gbé mi dìde nínú òdodo. O ní àwùjọ àwọn òde sílẹ̀. Gbogbo ìwọ tó wà lábẹ́ òwe, ibi tá a ti dì ọ́, ogun ọ̀run kọjá lọ síbẹ̀ lọ tú ọ sílẹ̀ lónìí. Gbogbo ibi tá a ti dì ọ́, gbogbo ibi tá a ti dì ọmọ rẹ, ogun ọ̀run kọjá lọ síbẹ̀, ogun ọ̀run tú ọ ká lónìí, ọ̀run tú ọ sílẹ̀ o. Lánàá rẹ kò sọ̀rọ̀, àkókò rèé, gba tiẹ̀ náà lónìí, gba tiẹ̀ náà lónìí. Ọjọ́ kan ni Jábésì gba ògo, ìwọ náà gba tiẹ̀. Olódùmarè, ìwọ náà gba tiẹ̀, béèrè fún tiẹ̀ mọ̀mọ́, béèrè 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 béèrè. Àkókò rẹ rèé àǹtí. Na ọwọ́ rẹ síwájú níbikíbi tó wà. Na ọwọ́ rẹ síwájú níbikíbi tó wà. Ẹ na ọwọ́ yín síwájú níbikíbi tẹ́ ẹ wà. Na ọwọ́ rẹ síbi tó wà síwájú. Ọ̀pọ̀lọpọ̀ máa ń dáwọ́ lé nǹkan ṣùgbọ́n ó máa ń yọ̀. Mo fẹ́ kó o béèrè fún agbára ẹ̀mí mímọ́ kó wọnú ọwọ́ yìí lọ. Mo fẹ́ kó o béèrè fún agbára ẹ̀mí mímọ́ kó wọnú ọwọ́ yìí lọ. Òun ló ṣe máa ń fọwọ́ ipá òkè tó máa ń yọ̀ ṣubú nítorí pé kò sí agbára nínú ẹ̀ mọ́. Òun ló ṣe máa ń dá ọwọ́ ilé nǹkan tí kì í yọrí nítorí pé kò sí agbára nínú ẹ̀ mọ́. Ó ní ò jẹ́ kó o ti fọwọ́ ìgbà lẹ́tà ayọ̀ yìí látọjọ́ tó ti pẹ́ nítorí pé kò sí agbára nínú ẹ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo ṣe ìlérí agbára lónìí. Mo fẹ́ kó o nawọ́ yìí sókè. Pariwo agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run lẹ́ẹ̀méje. Malis Kapaiya, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run pariwo lẹ́ẹ̀méje. Oh!
ẹ̀yin ogun ọ̀run o, ẹ̀yin aláṣẹ ọ̀run, ẹ̀yin alágbára láyé àti ọ̀run, ọba tó pọ̀ nípa àti agbára, ẹ gbé agbára wọ ọwọ́ yìí. Ọwọ́ yìí gbọ́dọ̀ ṣe àṣeyọrí nínú ayé. Pariwo agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run lẹ́ẹ̀méje o. Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run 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 o. Ó yá wọnú ọwọ́ yìí lọ. Ó ní ọmọ aláṣẹ ni èmi. Ó ní èmi ó fi àṣẹ sọ̀rọ̀. Gbogbo ìwọ tó wà lábẹ́ òwì láti òní lọ, gbogbo tó bá ti dá ọwọ́ yìí lé, ó yá lórúkọ Jésù máa ṣàṣeyọrí. Gbogbo tó bá ti fi ọwọ́ yìí ṣe ní orúkọ Jésù máa ṣàṣeyọrí. Ọlọ́run ìpè àṣà 45 ẹlẹ́ òfin ìṣúra òkùnkùn fún mi àti ọ̀rọ̀ tí a pamọ́ sí ibi ìkọ̀kọ̀. Gbogbo tí òkùnkùn ti gbà lọ́wọ́ rẹ, ó yá lórúkọ Jésù, ó yá máa gbà á padà. Gbogbo tó ti jábọ́ mọ́ ọ lọ́wọ́, ó yá lórúkọ Jésù máa gbà á padà. Gbogbo tó ti fi ète gbà lọ́wọ́ rẹ, ní orúkọ Jésù, ó yá máa gbà á padà. Ó yá máa gbà á padà. Ó yá máa gbà á padà. Bí mọ̀nàmọ́ná bá kọ lójú ọ̀run, gbogbo ojú máa ń rí ni o, àṣẹ Elédùmarè ni o. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ògo rẹ kó búyọ o. Ọwọ́ yìí lórúkọ Jésù Kristi, ó yá bẹ̀rẹ̀ sí fi gba ire láti òní lọ, láti wákàtí yìí lọ. Bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí. Àyípadà rere kó dé bá ọwọ́ yìí ní orúkọ Jésù. Àṣẹ ọ̀run ti gùn ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Atóbijù. Bẹ̀rẹ̀ sí yìn ọba àwọn ọba lógo. Bẹ̀rẹ̀ sí gbé orúkọ Ọlọ́run ga níbi tó wà. Bí Olúwa mo dúpẹ́ o, bí o jẹ́ kí n ṣe àṣeyọrí tòní. Ẹ̀yin ogun ọ̀run mo dúpẹ́ o fún ìṣẹ́gun tẹ́ fún ayé mi lónìí. Mo dúpẹ́ o fún ojú rere rẹ. Mo dúpẹ́ o fún àánú rẹ. Olúwa mo dúpẹ́ o. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o. Ayérayé mo dúpẹ́ o. Ọba àwọn ọba mo dúpẹ́ o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. O ṣé o bàbá. O ṣé o bàbá. O ṣé o bàbá. Mo dúpẹ́ o, gbogbo májẹ̀mú ìdè ó já dànù lónìí. Gbogbo májẹ̀mú ìdè ó ṣé Olódùmarè. A gbé orúkọ rẹ ga. Ògo ni fún ọba àwọn ọba. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde nípa iṣẹ́ ìránṣẹ́ yìí. Nípa ìpè tá a fi pè mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Gbogbo tó wọnú etí yìí, ó yá kó máa jáde. Gbogbo tó wọnú etí yìí, mo sọ ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ó yá máa jáde o. Iná ọ̀run kó máa tì ọ́ jáde. Àṣẹ ọ̀run kó tì ọ́ jáde. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Ògo ni fún ọ bàbá. Ògo ni fún ọ Olúwa. Ògo ni fún ọ Atóbijù. A ó mọ̀ yìn ọ́ lógo. A ó sì mọ̀ gbé ọ ga. A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sí orí afẹ́fẹ́ fún àdúrà tòní. Àsìkò àṣeyọrí títí òní yóò dára fún wa lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe program yìí, ẹ ó rí ojú rere Ọlọ́run, ẹ ó rí àánú Ọlọ́run lórúkọ Jésù. Kò ní rẹ̀ yín lórúkọ Jésù. Gbogbo ìbùkún tí a rí gbà lónìí, gbogbo ìtúsílẹ̀ tí òní yóò jẹ́ àjẹmọ́nú nínú ayé wa
ní orúkọ Jésù Kristi olùgbàlà. Bí a ṣe mọ̀ pé a ṣe máa ń ṣe àwọn àkànṣe àdúrà wa ní ọjọ́ Monday aago 10 Nigerian time, ní ọjọ́ Wednesday àdúrà àánú pẹ̀lú omi wa ní aago 2 ọ̀sán Nigerian time, ọjọ́ Friday aago 10 Nigerian time ní alẹ́. Yóò dára fún wa ní orúkọ Jésù Kristi. A ó sì rí ojú rere Ọlọ́run. A ò ní ṣe lásán ní orúkọ Bàbá. Ẹ̀yin náà tún lọ gbọ́ ìka ìtàn yìí, ẹ béèrè fún ẹ̀mí mọ́. Ẹ rí àwọn ìpele tí ẹ̀mí mọ́ ti ṣí wa ní iyè nínú ìrìn àjò Nábótì lórúkọ Jésù Kristi. Ìrìn àjò tiwa kò ní dàbí ti Nábótì. Àwa ó ṣẹ́gun, a ó borí lójú ayé. Ọ̀run yóò gbèjà wa jà lójú ayé lórúkọ Jésù Kristi olùgbàlà. Ẹ má gbàgbé láti máa múra sílẹ̀ ní oṣù tó ń bọ̀. A ó bẹ̀rẹ̀ àkànṣe àdúrà 21 days wa. Yóò dára fún wa. Ìwọ náà ní ìpinnu pé Olúwa, mo fẹ́ kó o fi ayé mi dára rere. Mo fẹ́ kó o fi ayé mi, mo fẹ́ kó o fi dá àrà rere. Ọlọ́run yóò sì fi ayé wa dára rere lórúkọ Jésù Kristi olùgbàlà. A ó rí ojú rere Ọlọ́run, a ó sì rí àánú Ọlọ́run gbà. Ẹ jẹ́ á gbọ́ràn o. Mo sọ fún wa, ohun tá a bá rí ní ọ̀fẹ́, ẹ jẹ́ á mọ iye o. Ẹlòmíín wà tó kàn ń kú láì ṣe pé àkókò ikú ẹ̀ tó. Ẹlòmíín wà tó ń ṣàìsàn láì ṣe pé àkókò àìsàn ẹ̀ tó. Màmá ẹ̀ wọ́n ní gbàdúrà, mọ́mì ẹ má lọ bí báyìí o. Ẹ má lọ bí báyìí o. Láì jẹ́ pé ẹ bá sọ fún mi, ẹ gbọ́dọ̀ lọ o. Ó sì fẹ́ dísọ atayanyan pé o gbọ́dọ̀ wá. Wọ́n á ní dádì, ṣé kí n lọ? Ẹ lọ, ṣùgbọ́n ẹ ṣe báyìí kí ẹ tó lọ. Wọ́n ní dádì, ẹran méjì kú lọ́jọ́ kan ṣoṣo, ehoro kú lọ́jọ́ kan ṣoṣo. Gbogbo ẹnikẹ́ni tó lòun ó gbà mí, tó lòun ó pa mí tọmọtọmọ, Olódùmarè bá mi ré ikú sórí wọn. Ìkà ń bẹ́nu ayé o. Wọ́n ní dádì ó máa ń kérora. Irú ayé jagunjagun wo lòun wá wá yìí? Olúwa jẹ́ kọ́tá mi béèrè ikú kó má rí ikú, kó ṣẹ̀sìn kó tó kú. Mọ Jésù o, kàn má bàa jẹ ọ́ níyà. Súnmọ́ Ọlọ́run o, kàn má bàa jẹ ọ́ níyà. Súnmọ́ Ọlọ́run o, kàn má bàa jẹ ọ́ níyà. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi. A ó sì rí àánú gbà, a ó rí ojú rere Ọlọ́run. Ìbùkún Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ pé mi kì í parọ́ fún yàn. Òtítọ́ lèmi máa sọ. Gbàdúrà kí òtítọ́ mi kó yé ọ bí mo bá ṣe ń sọ. Yóò sì dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà, a ó rí ojú rere Ọlọ́run. Torí tí a gbé lé mi lọ́wọ́, ọ̀nà jìn gan. Mi ò tí ì bẹ̀rẹ̀ kankan. Mi sì gbọ́dọ̀ fi bẹ̀rẹ̀ bà ọjọ́ ọ̀la mi jẹ́. Torí ẹ̀ ni mo ṣe yọ ọ̀rọ̀ owó kúrò nínú ọ̀rọ̀ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Even pásítọ̀ tí ó bá bá mi ṣiṣẹ́, bó bá ti rí pé ó fẹ́ràn owó jù, máa lè dànù. Bá ti rí pé ilé ìfẹ́ bá mi ṣiṣẹ́ ìránṣẹ́, ó sì pé ó fẹ́ràn owó, máa lè dànù. Torí ẹ̀ ni mi ṣe lè ṣiṣẹ́ lọ́ndà èèyàn. Ọlọ́run sì ti kì mí nílọ̀. O ò lè ṣiṣẹ́ lọ́ndà èèyàn. O ò gbọ́dọ̀, iṣẹ́ ìránṣẹ́ rẹ ò gbà kó lọ máa ṣe yẹsà. Torí ẹni tó bá ní o ṣe yẹsà yóò béèrè ní tó mú bọ̀. Èmi ò sì lẹ́ni tí ń jìyà bọ̀ fún ju Jésù Kristi lọ. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà. Ojú òní ti wá. Ẹ jẹ́ ká pàdé ní ọjọ́ Monday ní aago 10 alẹ́ Nigerian time. God bless you ma. Ẹ ṣé gan, God bless you. Ẹ mọ̀ pé Australia weather ní sísìn wa. Bàbá tí ń kó ohun sí winter tá à ń wọ summer. Ó ní kóòdì, ó ní kàtà,
ó ní èèfìfà gbogbo ẹ̀ kọ́ ló ń ṣàánú. Ẹgbẹ́ lóyìnbó wa bá ń sọ pé kò easy, ẹlòmíì ó máa sọ pé kò easy, ó easy. Ẹ̀rí bàbá tí ẹ máa wò ó, bàbá tó ti fẹ́ wọ winter ẹ̀ tó máa rí kàtà gbogbo ẹ̀ kọ́ ló ń ṣàánú fún wa. Yóò dára fún wa lórúkọ Jésù Kristi, a ó sì rí àánú gbà. Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀ kó mọ bá wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín. Ẹ má gbàgbé ọjọ́ Tuesday aago 8 Australian time sí aago 10 mo wà ń bí. Sọ ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ kó send voice message. Ẹ jọ̀ọ́ tí n bá gbọ́ tó bá yẹ pé kí n pè padà máa pè. Mo fi Jésù Kristi mo fi bẹ̀ wá o. Yóò dára fún wa ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kó mọ bá gbogbo wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín. Àmín. Ó dàárọ̀ o. Àgbàláṣẹ làgbàlá ọ̀run. Bàbá Olú tọ́jú èyí.